The reform that I've embarked upon since I took over in Nigeria has been very impactful. I can beat my chest for that. It was initially painful, but today the result is blossoming. It's getting clearer to the people. We have more money to the economy, no more corruption. Dorima orin tó wá sí mi lẹ́nu bó tó rèé o nígbà tí mo gbọ́ mo ní kọ́ńtì wo làárẹ̀ Tinubu ń sọ ń pa rẹ̀ ṣé Nàìjíríà yìí náà ni no more corruption o tí ààrẹ Tinubu ààrẹ yín olódò dẹ̀ tí wọ́n lè sọ ní Brazil rèé tí wọ́n fi ń wá àwọn tí ó dókòwò tán kòwó wá tí wọn ò ní jáyà tẹ́rù òní mọ̀ bà wọ́n wípé ìlú corruption wọn ni àkótító láti change rhetorics pé àwọn fẹ́ change story ṣùgbọ́n séèyàn lè forí ahọ́n nìkan change story. ẹ gbọ́ sí òsì corruption wọn Nàìjíríà. ṣùgbọ́n corruption no corruption ṣé ẹ mọ̀ pé kì í ṣe Brazil nìkan ni ààrẹ yín lọ wọ́n kọ́kọ́ yà ní orílẹ̀-èdè Japan ṣùgbọ́n tán ń bọ̀ ní Japan tán jẹ́ àmọ̀ wípé Nàìjíríà ti ní yóò ń tà ń bẹ̀. Japan ti sọ̀rọ̀ wọ́n ti ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní gbogbo ohun tó wá sọ fún yín wọ́n ní nǹkan wọn ló yàtọ̀ gédégédé sí agreement mo láàmọ̀ sí nǹkan o tó ń tẹ̀lé àfà ọ̀lẹ́ ń tẹ̀lé àfà kiri wọ́n wá sọ nǹkan míì fún wa ààrẹ náà dé Brazil wọ́n lọ sọ nǹkan míì wọ́n ń sọ̀rọ̀ nípa corruption ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ Brazil wọ́n ní yóò so èso rere o pàápàá jùlọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n lè so tó kọ́kọ́ so táwọn èèyàn ti ń jẹ ń bẹ̀ báyìí mo ní kí ìgbà wo náà bẹ̀rẹ̀ sí jẹ èso ti yá sáré so láì sèso GMO wọ́n ní direct flight yóò mọ lọ láti Brazil wá sí Nàìjíríà mo ní heritage Yorùbá sì wà ní Brazil o ṣùgbọ́n èèyàn mélòó ní ń lọ Brazil náà láti Nàìjíríà wọ́n láwọn èèyàn ń lọ o ẹ jẹ́ á padà sórí ọ̀rọ̀ corruption is not in Nigeria anymore. ṣé ẹ fọwọ́ sí ní tààrẹ Tinubu sọ ṣé wọ́n ń fìgbàgbọ́ sọ̀rọ̀ ni ṣé wọ́n ń forecast ni àbí tó ń ṣẹlẹ̀ gangan náà ń sọ no more corruption in Nigeria. ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni fídíò kan ti lu jáde inú abala sánáwọlé láti ẹ̀ ti lò àfi bí update ẹ̀ ṣe jáde wípé ọwọ́ ti bà wọ́n o àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yìí wọ́n ń ka owó nínú mọ́tò lọ́mọ Nàìjíríà bá wọn fẹ́ sáfẹ́fẹ́ wípé ẹ gbọ́ owó kí ló lè jẹ́ ẹ bá pàdé nù abala sánáwọlé ṣùgbọ́n ẹ jẹ́ ká fi tó yín létí ilẹ̀ wípé ọwọ́ ti bà wọ́n ti mú wọn afẹ́fẹ́ lè ṣe in advance ẹ bá pàdé nù abala sánáwọlé ẹ já kó ń bẹ ẹ já wá dé Àbújá. Kaduna ni à ń lọ o la bá kófìrí ọkọ̀ ojú irin làyà bá ní ọ̀gá mi ẹ mọ́ sọ̀sọ́ kú sọ àwọn ò sí inú ọkọ̀ ojú irin mo ní àyà n ò la wà ń bẹ́ẹ̀ inú helicopter làwà wá ò rí pípé area view là ń wò ni. èrò pọ̀ ń bẹ́ẹ̀ o ṣùgbọ́n àgbọ̀ wípé èèyàn kankan sì ṣe for now adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kì í ṣe kékeré o àwọn èèyàn ti ń sọ pé Nàìjíríà mo ní rárá o ó hàn ṣẹlẹ̀ ńlú òyìnbó náà ó ṣẹlẹ̀ ní Germany láìpẹ́ yìí ó ṣẹlẹ̀ ní Spain ìwọ̀n ṣẹlẹ̀ ńlú òyìnbó náà ibi tá a ti ń sọ yún lọ́wọ́ la ti ń gbọ́ takuntakun a ní ṣé èsè àwọn ajínigbé wọn ni rárá wọ́n ní àwọn tí wọ́n ń kọ́ ń bọ̀ ni mo láwọn wo náà ń kọ́ ń bọ̀ wọ́n ní àwọn fìjìláńtẹ́ mo ní ṣé lóòótọ́ ṣé ìṣe àwọn agbésùnmọ̀mí wọ́n ní fìjìláńtẹ́ ni wọ́n ní ẹ̀wò bọ́n wọn dáadáa wọ́n ní dégan ni wọ́n ní dọ́bù bàrẹ̀ ni wọ́n ní kì í ṣe àwọn bọ́n fọ́ AK-47 mo ní ẹ jẹ́ ń wò dáadáa ok wọ́n kọ́ wọn bá ṣe ń yìnbọn so nínú ọkàn wọn ní ìsìn wọ́n ń tágẹ́ẹ̀tì àwọn agbésùnmọ̀mí ó dáa bẹ́ẹ̀ mo ti ráwọn oníwèé ìròyìn kan tó ti gbé o wọ́n ní àwọn agbésùnmọ̀mí ni mo ní kì í sí àwọn agbésùnmọ̀mí lélẹ́yìí àwọn aráàlú tí wọ́n fẹ́ defend ara wọn they want to take law into their hands wọ́n defend ara wọn ni they don't take law into their hands wọ́n gba láísẹ̀nsì o. ṣùgbọ́n ṣé kò wáyé kí ìjọba kan kúkú láísẹ̀nsì AK-47 fún wọn ẹ̀ ń bá lè gbèrú eléyìí náà tó ráwọn tó fẹ́ dojúkọ AK-47 49 náà ń gbé bọ̀ o kí ìjọba kúkú fọkàn síbì kan panupọ̀ àbí ẹja kú ọmọ ẹja lọ́dọ̀ bàbá Sunday Igboho ṣá wọ́n ní kò sí ní jẹ́ Yorùbá nìsan mọ́ lọ́kàn tàwọn òde nínú ọkàn àwọn wọ́n ní gbogbo ohun táwọn fẹ́ mọ́ gbọ́ lẹ́nu wa ní ìsìn láwọn tàwọn ni o àwọn tó jẹ́ tàwọn Oòduà nation ni o kí ló wá fà á. mo ń bọ̀ mi ò tí ì dé ẹ bá ń tan amplifier àwọn ẹja gbóhùn wọn kó já geere. wọn kó bẹ́ẹ̀ ni mo fẹ́ mọ pàṣẹ bẹ́ẹ̀ èmi ò lágbára ń bẹ̀ ohun tí wọ́n bá àwọn tó ní nǹkan wọn rèé èmi kàn jẹ́ bí ọmọ fún wọn láti dìfẹ́ yẹn pé wọ́n bá kójú wa kẹ́mi ọkọ̀ àlùkò pa wọ́n èmi wà fún nìyẹn wọ́n wá ní àwọn change ẹ̀ sí Yorùbá nation but tí ọlá pé ìdùnnú tèmi bá kù lọ́dọ̀ bàbá wa ò ní lénìí pẹ̀lú bí bàbá yìí ṣe àpọ́nlé mi tó ní kí wọ́n tan kámẹ́rà mo fẹ́ pé bàbá ò ní apá kámẹ́rà ẹnì kankan mọ̀ pé mo wá dọ̀ rẹ̀ bàbá òṣèré ọ̀hún kan fún ẹ̀ tan kámẹ́rà ká gbogbo náà fi pé ẹ fídíò rẹ̀ ní gbogbo àgbáyé mọ̀ pé ọmọ wa sọ́dọ̀ bàbá rẹ̀ àlùbáríkà bẹ́ẹ̀
èmi nínú ọkàn tèmi èmi ò pé Yorùbá nation mọ́ èmi ọmọ pé Oòduà nation Oòduà nation tèmi ọmọ pé yẹn àtàwọn olólùfẹ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ tèmi èso tí olórí wa pátápátá àti igbákejì rẹ̀ tó jókòó yẹ o ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi Oòduà nation tá à ń pè tẹ́lẹ̀ lèmi ọmọ pé Christian ni mí èmi sì sí bẹ́rẹ̀ ẹ̀yin bàbá mi sábà fún mi sóògùn èmi ń sóògùn èmi mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń ṣe àwọn bàbá mi mùsùlùmí náà ni bàbá mi mú ìdí nàjà nílé lò Ọlọ́run fọwọ́ fẹ́ bàbá mi ní nísàdúrà fún mi Christian ni mí ṣọ́ọ̀ṣì náà bí n sí èmi sì ń sóògùn torí ibi tí bàbá mi ti tún mi fún ìṣègùn rẹ̀ gbogbo yín mọ̀ pé oníṣègùn ni bàbá mi nílùú Mọ̀dákẹ́kẹ́ wọ́n dẹ̀ fi lé mi lọ́wọ́ ńgbà tí tó ń lọ èmi náà ń ṣe ìṣègùn mi ní Ayọ̀kámú ìdè àwọn lọ́yà náà mọ̀ pé babaláwo ni mí Mọ̀dákẹ́kẹ́ káwéṣe o. ẹ wo ṣàdúrà ń sàmì kò síjà ní ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ẹ̀mí òmìnira àti ipá òmìnira tá a fẹ́ fi kú ònú àhámọ́ ẹ mọ́jọ́ fi wálẹ̀ o orúkọ ló yí padà o ibi tá à ń lọ ò yí padà o inú òmìnira là ń lọ sàn ní sàn kan náà inú òmìnira ni o yóò dáa fún wa o. kọ́mọ́ bá dìjà kọ́mọ́ bá dáwọ̀ kọ́mọ́ bá di yẹpẹyẹrin náà ni o kọ́mọ́ bá di gbọ́n mi sí omi ò tó lọ́jọ́ iwájú gbogbo ẹ̀ náà là ń láti ṣàyàn rẹ̀ lẹ̀ báyìí nítorí ó ti ń atẹ́gùn rẹ̀ ti ń fẹ́ wá wípé ní tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú àwọn kan fẹ́ dènà dera wọn òjijì ara wọn náà sì bàjá wọn lè kàwọ́ òsì nítòsí kò sáàyè àwà available orin Davido là ń kọ I'm not available sí available fún yẹpọnyẹrin rárá àlàáfíà ló bá dé lọ́dọ̀ tiwa ṣùgbọ́n bàbá ti rí àwọn ọ̀tá àwọn Fúlàní nìkan làwọn fa trouble àìbọ́mọ ìyá wa fa trouble àyànjú ẹ̀ ní pẹ̀lẹ́kùtù ni. àmàlà mi ló ń ta àkáǹtì mi ó ní wanted ni mi nígbà mi sì dìbò pé olúmọ bàbá ni ṣe mo bọ̀ nílé lábàá àtijọba ẹ jẹ́ mo bọ̀ bàbá ẹ mọ́ tìbí mo tà ọmọ yín ni mo jẹ́ ọmọ ẹ̀yàn ọba ilẹ̀ Yorùbá náà ni mí Fúlàní ò lè kó wa lóko ẹrú bí ẹ̀yin bàbá mi bá fàyè gbà mí àwọn ọmọdé kẹ́ ibi tí mo ti tẹ̀ ní wọ́n lè ròyìn mí èmi ìṣàgbọ̀n àárín títì gbangba ni màá dúró sí pápá níjà èmi wù mí nínú wa yìí èmi wù wá dùn kẹ́ńgbọ́ tí mo sọ̀rọ̀ yẹn ìdí ìsọ́ta kébé bọ́ta kébé ní kọ̀párọ̀ àbọ̀dára kébé bọ́ta kébé ní ìbò ọ̀párọ̀ o bẹ́ẹ̀ bá ń bá gbòòjà gbogbo Mọ̀dákẹ́kẹ́ ń bá já o Fúlàní ẹni sùúrù o dípò bá ẹmẹ́jọ́ wa Mọ̀dákẹ́kẹ́ gbogbo Mọ̀dákẹ́kẹ́ ní ọ̀tẹ̀lé yọ wa burata ìlú Mọ̀dákẹ́kẹ́ ò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. àwọn Yorùbá sọ pé kí ló dé tí Fúlàní ò lè máa sọ èdè náà alhamdulilayi rabbil alamina àwa Fúlàní ẹ jẹ́ a sọ pé fọlọ́run ọba kò sí èdè táwọn ò lè gbọ́ ká tó gbé bẹ̀ fún just 2 years ni àbí 1 year gan àgbèdè brain yìí tó bá jẹ́ ti kéwù ni ó wà ń bẹ̀ tó bá jẹ́ pé ti ìwé ni ó wà ń bẹ̀ Yorùbá Ọlọ́run ò bùn wọn lẹ́bùn méjì báyìí ẹ̀bùn méjì báyìí Ọlọ́run ò bùn wọn even ẹ̀bùn kéwù ẹ̀bùn ìwé kò sí. ẹ wo oúnjẹ bí ẹni pé àwọn ọmọ yìí náà wọ́n ti ń lo social media bí ẹnu wọn ti ń yọ̀ bíi ilá bọ́n bá ìmú kan nù wọn kan kọ́ wọn lọ́gbọ̀n ṣé inú oko Yorùbá náà ti ń sọ ọ̀rọ̀ ìgbà tí mo rí mo kọ́kọ́ fẹ́ trowé ẹ̀ dànù n ò fẹ́ lò ṣùgbọ́n ó bẹ́tà wọ́n ti ń gbójú ara wọn síta ó ní ìdí kan wá wọn o kàn kọ́ wọn lọ́gbọ̀n gidigidi gan-an. ó rà ẹ fi ọmọ àlè yẹn lẹ̀ irú wọn pọ̀ ń gbòòrò ẹ fi wọn lẹ̀ ẹ já kò ń bẹ̀ ẹ já dọ́dọ̀ àwọn ọmọ ìsìn wẹ́wẹ́ yìí mo ti rí fọ́nrán ìtẹ́lẹ̀ mo tún wá fẹ́ lò ó láti fi gba àwa òbí yànjú ẹ mọ́ lọ́mọ yín kéré o ẹ mọ́ fọmọ yín lẹ̀ fún àwọn apanilẹ́kúnjayé o àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ yìí mi rò pọ́n tí ìjú 9-10 years lọ wọ́n sì ti ń bá wọn sùn àgbàlagbà ní sì ń bá wọn sùn. wọ́n sì mọ̀ búlọ́ọ̀kì ojú wọn ni torí àwa ò ní fẹ́ kí àwọn tó ń lò ó wọ́n sí ojú wọn lẹ́gbẹ̀ẹ́ àyàwó ni kò dáa bẹ́ẹ̀. ọ̀rọ̀ bàbá pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn káàdì ti máa bẹ̀ wọ́n á sọ pé wọ́n máa Fúlàní wọ́n wá ní pé ká sùn lẹ̀ bàtà sùn wọ́n á dúpọ̀ wọ́n kọ́kọ́ dúlẹ̀ wọ́n á dúlẹ̀ náà wọ́n á dúlẹ̀ náà wọ́n á dúlẹ̀ náà wọ́n á dó táyé náà. ẹ̀mí ọ̀la mọ́sálọ. ìgbà tí wọ́n dọ́ wa tán mú ọ̀gẹ̀dẹ̀ kúlùbàgì kan àwọn mẹ́rin pẹ̀ wọ́n fi mi lọ́gẹ̀dẹ̀ mẹ́rin ọ̀kan ọ̀dà ọmọdé mẹ́ta. mo kọ́kọ́ rò pé mò ń gbọ́ àgbọ̀ya ni pé àbí mò ń gbọ́ dọ́bù wọ́n wá do eléyìí náà wọ́n do eléyìí náà àwọn ọmọ kéékèèké àwọn ọmọ tí ò tí ì gbò ó nǹkan ń ṣẹlẹ̀ nínú ayé o wọ́n ti abuse àwọn ọmọ yìí láti kékeré kí lẹ wá fẹ́ kán dì tírú ọmọ ìbá wọ skul tán rè gbéṣẹ́ tán so lóṣó ṣé ẹ mọ ìbẹ̀rẹ̀ wọn ṣé ẹ mọ ìpilẹ̀ṣẹ̀ wọn lè ní agbára o ẹ ti ń ṣépè fún ẹni tó ṣerú ẹ ẹ fún lépè náà ni páàdì ọ̀gẹ̀dẹ̀ kan níbi náà ọmọ ọlọ́mọ ọlọ́run ló mọ̀ bóyá ó ti lò wọ́n. olùdó ní ìṣe àríwá àwọn ènìyàn selection of election ẹgbẹ́ ní omi dé ìrúbù selection
But Eshobuza no, what did he was governor? What did he conducted local government election? Chibikero Timi Amechi was governor. Chibikero Timi Amechi conducted local government election. Ezeboyes Obike was governor. Ezeboyes Obike conducted local government election. Since Fubara is governor, why are you conducting election for another governor? It's a political abuse. It's an abuse of the highest level of politics. And anybody who is reasonable in Nigeria that is affecting the fact that not even Ezeboyes Obike, a minister, will be conducting election for another governor, will be making appointments for another governor, will be appointing commissioners for another governor, and you will accept it. Then you are a political. Election tó ti dájọ́ sí Saturday on the 30 àbí ìṣe Saturday ní 30 ó ná máa ṣe ó sì ti sọ ó ní selection ni kò sí ti ń jẹ́ election ó náà fẹ́ select ni bó ṣe rí nu tó yà bá select ni ṣé irú ti Kogi yóò mọ̀ pàṣẹ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin pé ẹ mọ̀ gbọ́ pa n tá a bá sọ fún yín nìkan ni kẹ́ ẹ gbọ́ gbogbo òfin tá a bá ní kẹ́ ẹ buwọ́lù tẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe selection ni wọ́n select wọn ni. bó ti ṣe ń sọ tó wọ́n ń pariwo lé wọn lórí tó àti Wike àtọ̀gá ẹ̀ kò sí èyí tó dànù wọn ẹ ti wọ multiple chance lọ́wọ́ àwọn méjèèjì ẹ pẹ̀lẹ́ ti yín o. ó rẹ ẹjá kó lọ́dọ̀ tí wọ́n ẹjá padà sékòó wọ́n ní agbègbè mile 12 lélẹ̀ tẹ̀ ń wò yìí èmi náà wò rárá mo rí bí dáńfó méjì tán kọjá tí mo rí pé kọ́lọ̀ Èkó mo ní ó dáa Èkó náà ni mo ti confam ìtòrí mọ́ láìkì kí n mọ́ confam story mọ́ mi tó sì fọwọ́dù ẹ̀ sí mi wọ́n àti ẹ̀ kí n láìkì kí n darúkọ àwọn rárá ṣùgbọ́n n ò ní ṣe mistake darúkọ wọn ẹnu mi ti fẹ́ yọ ó ní mo ti rárákùnrin kan ó ya wèrè tí àwọn VIO lọ́rùn ni o Ọlọ́run yà wá ya Sátánì o àdúrà tá a mọ́ gbà nìyẹn tá a bá ti kan VIO lọ́nà torí wíṣkìrìn rẹ tó o bá lóyún gbogbo òwe rẹ pé tó o ní mọ́tò rẹ dúró déédéé ní tí ò sọnù náà mọ̀ wá kiri wọ́n dẹ̀ ọ́ dúró sáà ni láìṣẹ̀ láìrò ó rí tí heartbeat rẹ ó mọ̀ dún dùn yóò mọ̀ lùlù ni yóò mọ̀ lùlù bí ẹni wípé ó ju VIO lọ ṣùgbọ́n wọ́n ní lónìí wọ́n ní wọ́n bá oní tí wọ́n pàdé o monkey go market iná fi rìtọ́ọ̀nù wọn náà na ṣégè sí wọn lára mo ní wèrè ni wọ́n lè fi wo wèrè ẹ jẹ́ àwò bó ṣe lọ. wọ́n ní bó ṣe ń fi òkúta àti irin bó ṣe ń fi panẹ́bìtì ara mọ́tò wọn mú ní láìsí panẹ́bìtà bẹ́ẹ̀ náà ni ó bọ́ sí di táyà tó ń jo táyà wọn bẹ́ẹ̀ náà ló mú wa ba ìgbà onìkan náà ni wọ́n lé wọ́n mú kò mọ̀ gbọ́ bẹ́ẹ̀ bá rí bó ṣe ń lé ìkànnú àwọn VIO tó ń já lẹ́gba tààrà ó fẹ́ gbọ́n wèrè ara rẹ̀ dànù ẹ jẹ́ àwòrán díẹ̀ sí i. àwọn tí ẹ ti súnmọ́ fún ó ti ẹ̀ bá lónìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé rìtáyà mọ̀pọ̀ lẹ́ni tó bá pàdé. ẹsí ọ̀rá ọba kí ló wà lọ́nà tẹ gbé dání yìí. ẹ sọ̀rọ̀ kí ló wà lọ́nà tẹ gbé dání. kí ló fẹ́. àní ẹ sọ̀rọ̀. kí ló fẹ́. ẹ sọ̀rọ̀ sókè. orí kí ni. orí òkú wà mẹ́. kí lè fẹ́ fi ṣe. ògùn bá lẹ́fẹ̀ẹ́ kọ́ yẹ̀yàn ṣe. ọba ayé wọn ní tẹ́lẹ̀. ọba ayé wọn lẹ́fẹ̀ẹ́ lókun tẹ́lẹ̀. ẹ wo ọ̀rọ̀ yìí ò fọ́ ní o nítorí gbogbo wọn ṣe ga kámẹ́rà síwájú rẹ̀ báyìí tí wọ́n ń ṣe yẹ̀yẹ́ ẹlẹ́yà ẹni tó yẹ kán ti dá sẹ̀ríà fún òrè jí òkú gbé pẹ́ tí ẹ̀ mú wípé ó ti ń ṣe é tipẹ́ ẹ mọ̀ bó yóò lo nǹkan wá ni èyàn ò lè ṣerú nǹkan báyìí kó mọ̀ lo nǹkan wá orí gbígbẹ òkun gbókù ni o toró nǹkan bó ṣe dúró òun orí tútù òun rè jí orí gbígbẹ ọlọ́run ló sì mọ̀ ohun tó yẹ kán ṣiṣẹ́ ìwádìí débi tó ti ń bọ̀ tàbí ibi tí ń lọ láti tún rí iṣẹ́ ibi rẹ̀ ta ló fẹ́ lò fún gbogbo ọ̀rọ̀ tí ń pa pé ó fẹ́ fi ṣògùn bà sẹ́yìn àmọ́ forí òkú ṣògùn bà tó bá yá nísìn àwọn tó ránṣẹ́ wọ́n á fi ọgbọ́n wọ́n á fi mú fínlẹ̀ débẹ̀ yẹn wọ́n á ní kó ṣe bí wèrè tàbí kán nà ní nǹkan kan fọwọ́ bà á wọ́n á ṣe bí ẹni páwọn náà wà nà ni
ní ó bá ya wèrè ìṣẹ́jú 15 minutes làwọn èèyàn bá bílí pé wèrè ni náà bá túlẹ̀ ẹni tó yẹ kán ti dá sẹ̀ríà fún. ẹ bá sì mọ̀ pé àwo encourage pé kẹ́ ẹ máa ṣe ìdájọ́ ọwọ́ fún yàn, tẹ́ ẹ bá sì mọ̀ wípé ẹ fẹ́ ṣèwádìí ni ẹ mú un lọ kẹ́ ẹ lọ ṣèwádìí kẹ́ ẹ fi mọ àwọn tó ń tà á fún. ṣé ẹ ráwọn kìíní opportunity ni láti lè fi mọ ẹni tó ń tà á fún, àwọn tó ti tà fún rí àtàwọn tó jọ ń ṣe é wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Bàbá, ìgbé tí a ń bèèrè ọ̀yọ́, ọmọ ìwọ̀n lágbára ayé o, ẹ ti bíbà bẹ́ẹ̀ ti dìbò. Mélòó mélòó? Ọkọ̀ àwọn obìnrin. Bàbá yìí ti ń dẹmọ rẹ̀ dì, ó ti ń jó láìrílù, ó fẹ́ mọ̀ sí bí aláǹgànà irọ́ ni. Ní báyìí ẹja wá sáré dé Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ arábìnrin kan la gbọ́ tó sọ pé ó ń ti Èkó bọ̀ lóru ọ̀gànjọ́, ó sì ti pele pé in 20 minutes time òun àtó délé wọn ni wọ́n dúró 1 hour 2 hours 3 hours títí tó fi di aago 6 àárọ̀ látòru wọn ni wọ́n gbúrò rẹ̀ mọ́. Nígbà tílẹ̀ mọ́ díẹ̀ náà bá fò sọ́nà ni wọ́n bá ní kàn mọ́ wà lọ ibi tán ti ń wá lọ. Wọ́n ní náà bá rí lórí Third Bridge, náà bá rí àwọn ọ́fíṣà àwọn last man tán dúró. Kí ló ṣẹlẹ̀ ẹjọ́ àwọn àyàn kan wọ́n ní kan tiẹ̀ tó dán lóun náà ti rí bọ́ńpà mọ́tò ẹ̀ àti plate number ọmọ àwọn rẹ̀ òun ló kó sí kìíní. Kí ló ṣẹlẹ̀ ẹ sì bọ́n pa àwọn tí ó bá yọ àwọn marine police wà ń bẹ̀ lasma wà ń bẹ̀. wọ́n bá gbé fóònù sétí náà bá ń pèrọ́. wọ́n ní gbò yá náà kú sọ fáwọn ńlá mọ́lẹ̀ pé àwọn táwọn ń pè wọ́n gbé aago wọn ní làwọn bá wá àwọn òmùwẹ̀ tán mọ odò wẹ̀ dáadáa. wọ́n ní náà bá ní 400,000 làwọn gbà kàn tó lè bẹ́ lu omi. Ó dá a wà fún yín ẹ̀kan lu omi. Àgbàtàn kan lu omi àwọn náà bá wọn gbókù jáde o. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ fún ìjọba láti dóòlà ẹ̀mí èèyàn wọn ní irọ́ pátápátá. Òfò ọjọ́ kejì ọjà wọn náà kàn kó aeroplane wọ́n kàn kó flying boat jọ síbẹ̀ ní o. Wọ́n láwọn local wọn yẹn gangan tí wọ́n wá yẹn rìn wọ́n náà ṣiṣẹ́ yẹn o. Inú wa ń bí àwọn ẹbí wọn. Mo ní Nàìjíríà nìyẹn ó ti happen sí yín negatively ni kò ní happen sáwà wọn láksidẹ̀ntì ló ṣẹlẹ̀ o. Òun nìkan ló sì dá tọ́ḿbù sínú omi. Mo ní láti ìgbà tán tí wọ́n ń pè yẹn yóò ti mọ omi yóò wọ́n sànà ti sín bí àwọn mùsùlùmí wọ́n ṣe mọ́ ṣe ìsìnkẹ́yìn fún òkú. ẹja kò ń bẹ́ ẹja sáré dé Delta mọ́ Àṣàbà níbi tí a ti mú àwọn ọlọ́pàá yẹn wá fún yín. Ibẹ̀ náà la tún ti rí arákùnrin ọlọ́pàá náà ní ṣùgbọ́n inú aṣọ ara ló wọ̀. Wọ́n ní wọ́n rí pẹ̀lú àwọn tí ń fagbó tán mú oríṣiríṣi oògùn olóró náà bá dá jókòó wípé jókòó bí àwọn ò ná ségèsì yín lára ṣùgbọ́n ká kọ́kọ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín náà. Wọ́n kọ́kọ́ preach sínú agbárí wọn náà wọ́n wá ná ségèsì wọn lára tán bá ti débi tán ti ń ná wọn àblọ̀ rẹ̀ ni o. ṣùgbọ́n báyìí ẹ jẹ́ a gbọ́ nínú ìwàásù tí wọ́n kọ́kọ́ wàásù fún ọ náà. Headed by the youth of Opolu, through the strength they gave me as vice president to say Operation No. We have discovered that some of our children does not have homes. Some of them does not. Their property that their parents struggle, they are selling it out for drug. Not they are selling it to travel out. What they normally do is that after smoking 3 million naira, they will sell their house for 4 million. The drug dealer will now give them 1 million. By so doing, Opolu have decided collectively that nothing like a drug, no drug. Ẹ skip wẹ̀ ẹ lọ síbi tó ti ń bó wọn ní ẹgbàá wọn dá wọn dùbúlẹ̀ láì ṣe sàríà lọ. Smoke drug. You can see the way he safeguarded his material. His apparatus, working apparatus. Yeah. Okay, no That's your police ID card. No problem. This is ID card. This is ID card. It's a drug smoker. Don't wait, go down. Look at the pipe. This one up there. Kí lorúkọ ẹ?
Mọ̀rúfù ọmọ bo ni ẹ́ àwòtẹ́ ìdò lápòmù kí ló ń tà jẹ́ ìwò kí ló wá ṣẹlẹ̀ kí ló orúkọ ti tẹ́ ọmọ bo ni ẹ́ kí ló ṣẹlẹ̀ tí mo fi pè é wá bí ṣé kí lè lè rà lọ́wọ́ ẹ̀ mọ̀mọ́ ilé lò 2,200 èló ló wá fún ẹ mbẹ báwo ló ṣe sọ fún ẹ tó fi tẹran fún. ó lè sọ pé ó fún mi owó. níbo. ní ìṣòbí ìgbà tó wà fún ẹ lówó ńkọ́. wọ́n á ń pè pàṣẹ. bóun máa wá fún ẹ. mọ̀mọ́ èlò ló rà kí lorúkọ ẹ mọ̀mọ́ èlò ló rà lórí ẹ sọ̀rọ̀ sókè 2,200 níbo ló wá sọ pé owó tó wá fẹ́ fún kọ́. mo kọ́kọ́ jà lọ́lé wa. ṣé wà á ti ta lẹ́jọ́ jẹ pọ̀mọ́ tútù yẹn. ó ṣe sàrà níjọ ó fún yàn fífó. ó fáwọn èèyàn tí ń kó ń sòbí òun náà jẹ́ ń bẹ̀ mélòó ló jẹ́ ń bẹ̀. èmi kọ́kọ́ mú dídí kan ó wá ní lọ́kùn tẹ̀lé àjọ jẹ́ mo wá ní mò ń bọ̀ mo wá mú kí mo wá ya méjì mo fún dàkà sínú ẹgbẹ́ ìdá. lẹ́yìn ìgbà yẹn tó ń kọ́. lẹ́yìn ìgbà yẹn nígbà tá a tún dé mọ́ọ̀sì lẹ́sìn mo kí òun bẹ̀ mo tún mú pọ̀ mọ́ kan àtúnjọ jẹ́. ókè àbọ̀ ló ń fún jẹ kò ń ṣojú ojú odidi àbọ̀ ló ń fún jẹ òun náà ń jẹ àbọ̀ ṣé àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ yín ló ń ṣe sàárà fún àbáwọn àgbàlagbà. bí àwọn tó ta ráìsì. àwọn tó ń kiri ráìsì ṣé àwọn ọmọ yẹn wà ń bẹ̀. sàwọn eléyìí ò sí ń bẹ̀. ọmọ yìí ó ní ọpọlọ burúkú ló ó rojú ẹ̀ bó ṣe goni ṣé ẹ̀yin méjèèjì gan ń sìn ṣé ẹ fẹ́ jẹ́ kí n dájọ́ yín bí àbí kí n gbé yín kúrò ń bí bàkí tó lọ dájọ́ yín ṣé n dá ń bí báyìí àbí n gbé yín kúrò ń bí kí n dá ń bí. Oya Yétúndé Chicago ìjọ mi lójú gbẹgbẹdì Ọmọ́túndé Washington ìjọ mi lójú Yétúndé Chicago ìjọ mi lójú Ọmọ́túndé Washington ìjọ mi lójú bó ṣe rí mi ló bẹ̀rẹ̀ sí sóúnjẹ bó ṣe ń ṣẹ̀gúsí ló dẹ̀ ń ṣe lá Ọmọ́túndé Washington ìjọ mi lóye bàbá oya wọ́n kan fèèyàn kan ọ̀tẹ̀ kan fèèyàn ẹ̀yẹ mi ló tolongo apáṣọ ọ̀kan dúdú àrò iṣẹ́ ọkùnrin oṣù wà sóṣooṣo wálẹ̀ sóṣooṣo lé ẹ̀ṣọ́ àtìlẹ́yẹ bẹ́ẹ̀ lọ́wọ́ bí ibi tí mò ń bọ̀ rèé ó yá ẹ̀fọ́ nálẹ̀ fún ọmọ ọlọ́nà ló ń bọ̀ ẹjọ́ kọjá bìbí mi ò lè lẹ́gbẹ̀ẹ́ ajá ọmọ fújì kọ ẹni ẹ̀fọ́ nálẹ̀ fún ọmọ ọlọ́nà ló ń bọ̀ ẹjọ́ lọ ẹ̀mí ò gbé capacity ò gbé charisma ò gbé àlàbíyá ẹ̀mí ò gbé capacity ò gbé charisma ò gbé àlàbí àní ẹ̀fọ́ nálẹ̀ fún Ìgbòho ló ń bọ̀ lọ́nà ẹjọ́ kọjá ẹ̀fọ́ nálẹ̀ fún Sunday Ìgbòho ló ń bọ̀ lọ́nà ẹjọ́ lọ torí ìjayà ló ń bọ̀ lọ́nà yìí o ọkọ̀ Fúlàní ló ń bọ̀ lọ́nà yìí o ìjà ló ń bọ̀ lọ́nà yìí pàṣọ oya ẹ̀mí ò gbé capacity ò gbé charisma ò gbé arábíyá ilé olókè méjìlá o Sunday Ìgbòho oya Sunday Ìgbòho gbẹgbẹgbẹgbẹ owó bàbá dá mi ọkọ̀ wù mí kí n kọrin mo ti wá gbogbo orin tí mo lè fi orúkọ yẹn sí mo ṣe rí eléwà ìmọ̀ ní oṣù ẹ̀dá ẹ káàbọ̀ orin mo fi kí yín káàbọ̀ nínú ìròyìn tòní ẹ fọnálẹ̀ fún ọmọ ọlọ́nà ni ẹjọ́ kọjá Ọọ̀ni of Ifẹ̀ ti sọ wọ́n ti pa láṣẹ àwọn ọba yòókù náà là ń retí kán náà fẹnu sí kánjọ wá fọwọ́sowọ́pọ̀ fìmọ̀ ṣọ̀kan ká lè fi rọ́nà lọ gẹ́gẹ́ bí orin wa tó sọ wípé ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára ara rẹ̀ náà rè àárèrè bára wa ṣẹ́jẹ́ ń kọjú sí lónìí ojú lọ́rọ̀ wa mo pa iná yìí ní kó wọ́n bá àwọn reflect sí mi lójú torí ẹ̀ ní mi ṣe fẹ́ kọjú sí ṣùgbọ́n kámẹ́rà tuntun tá a ṣe ra
iná bá wa inú ni iná wà kò reflect síta ó sì clear àbí ò clear lọ́dọ̀ yín ó clear àtànà kankan mo tànà kankan iná lé nìkan bọ́ọ̀bù ni mo tàn ó chandelier sí ni ẹ mọ̀ pé náà chandelier kì í bright iná ring light yìí wọ́n tàn sí mi lójú ṣùgbọ́n wọ́n kọjú sí ní tààràtàrà lórí ojú lọ́rọ̀ wa mo kí káàbọ̀ àníṣàn kankan lórí àwọn tọba yẹn bí Sunday Igboho ṣe kókòjá ó ní tó bá wa bẹ́ẹ̀ náà ni wọ́n ní kì í ṣe Yorùbá nation mọ́ wọ́n ní Oòduà nation gbogbo ń tá a bá pè spirit tá a fẹ́ fi gbòmìnira ní kẹ́ ẹ mọ̀jẹ̀ òdìkú ẹ mọ̀jẹ̀ kéèyàn kankan kókó bá wa o. mo kí káàbọ̀ lónìí tí í ṣe ọjọ́ 26 oṣù tó ń lọ ti ẹ̀nu bá a bá tètè jára mọ́ òmìnira wa ìyẹ́ ọdún yìí ó tún lọ ẹmọ̀jẹ̀ kan fàwà sẹ́yìn ọgbọ́n àti fàwà sẹ́yìn náà wá a sì ní ìgbà fún àti gbọ́n mọ́ wọn lọ́wọ́ eléyìí mo fi kí n káàbọ̀ sínú ìròyìn lónìí ibà gbọ́n débẹ̀ ibà yẹn nàná ibà sánáwọlé ibà rìn gínígíní èmi náà ní ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọrọ bá ti dòrò títọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pàpà parada nínú abala èyàn olólùfẹ́ abala comment section níbi tí àyà ti ń parada ti ń di ọ̀gá rẹ̀ tí ọ̀gá rẹ̀ náà ti ń parada ti ń di àyà èmi náà ń pè ní ibà sòǹgìtò bá mi kan ní wọ́n pè mí bẹ́ẹ̀ ẹ tún lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ ibà múlùdùn ibà fayọ̀kọ́ọ̀tì ẹ̀ èmi náà ní ibà kéde fún Yorùbá nation káfàtà tí n bá ní mọ̀ kíra mi ọjọ́ ó lọ náà mò ń rìn gínìgínì ẹ̀yin náà rìn mí inú abala comment section ó dá o láì dènà pẹnu láì bókò lọlé olóró òwe lè tẹ́rí lábala lérè fi ó ti di àfisẹ́yìn tègún fi sọ àwọn àmọ́ gbẹ́sẹ̀ ńkọ́ kan báyìí torí ìkọ̀ọ̀kan la yọ sẹ̀lẹ̀ kù àkọ́kọ́ gbẹ́sẹ̀ sínú àkórí ìròyìn ṣùgbọ́n kí n tó sọ nǹkan kan lórí ìtàkórí ìròyìn tó ní ìgbàǹkọ̀gbìn ni o àwọn update pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ báà mi kan mo rí mẹ́sẹ̀jì wọn báà mi Benjamin wọ́n ní silent watcher làwọn ṣùgbọ́n time tí máa fi rí mẹ́sẹ̀jì wọn kọ́mẹ̀ntì wọn àti ka kọ́mẹ̀ntì tán mò ń wo kọ́mẹ̀ntì wọn wájú báyìí ni mo wá ní kò sáàyè mọ̀ ṣùgbọ́n wọ́n sọ ń pa rẹ̀ wọ́n ní báíbọ́tìrì ní wọ́n ní torí ọ̀rọ̀ ẹ̀sìn tá a sọ lánàá a sọ ń pa Gumi a sọ ń pa mùsùlùmí ṣùgbọ́n àwọn ń là ń bí wa náà yẹn àkànràn tí là ní bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn jihadis àwọn oníjàgídíjàgan gbogbo mùsùlùmí kọ́ là ń kó pọ̀ ó kí a sọ̀rọ̀ ti lédì yẹn náà lédì tí ó kúrò nínú ẹ̀sìn mùsùlùmí yẹn bí o sì rò pé ogun tí mo sọ lórí ọ̀rọ̀ yẹn lánàá n ò rò àfi mistake kan tí mo ṣe ni wípé bóyá mi ò sọ wípé gbogbo mùsùlùmí kọ́ là ń bá wí o mi ò fi condition mi ò rántí fi exception yẹn sí ẹ mọ́ bínú mo bẹ̀ yín ṣùgbọ́n àwa ìṣe báígọ́tì bí àbí bọ́gílítì àbí bọ́gílárì àwa ìṣe ó ti pẹ́lẹ́ tí ń wò wá o silent watcher ní ìbá wa comment ṣùgbọ́n first time tẹ́ máa comment ẹ pé àlókọ ni ṣùgbọ́n bó bá ti pẹ́tẹ́ tí ń wò wá lóòótọ́ ẹ mọ̀ wípé àwa ìṣe báígọ́tì o bó bá kan ti kìrìsìtẹ́nì à ń sọ fún wọn bó bá kan ti ìṣẹ̀ṣẹ̀ à ń sọ fún wọn àìsí ìkó èèyàn pọ̀ àná yẹn mi ò kàn mọ̀dí tí mi ò fi clause yẹn mi ò rántí fi sí ó ní mú padà wá fi sí lónìí kẹ́ ẹ bá mọ̀ wípé àwọn ò jọra wa lójú ń bí o àjọra wa lójú bá wá ṣe mistake tàbí tẹ̀ pa kéèsì wa sí nǹkan kan a wà á ṣàtúnṣe ṣùgbọ́n ẹ mọ̀ pé àlórúkọ tá a jẹ́ o yóò dáa fún wa o ẹ mọ̀ silent watcher lọ o ẹ mọ̀ wò wá silently lọ o àtàwọn tí ń wò wá silently àtẹ̀yìn tẹ̀ ń wò wá publicly openly loudly silently and loudly yóò yẹ gbogbo wa kò ní yẹ ẹ lẹ̀ fún wa yóò yẹ gbogbo wa kò ní yẹ ẹ lẹ̀ sí àwọn funfun tún lè lẹ́gbẹ̀ẹ́ ṣáà ní yọ látàárọ̀ funfun wọn ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o èrè ló bá dé ó dá alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa lónìí ẹja dé Japan ti sọ̀rọ̀ sókè ṣe rí ó dàbí gbogbo ta bá ń gbọ́ lẹ́nu ìjọba ààrẹ Tinubu tàbí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà a mọ̀ ní sùúrù o tí a ti gbàjọ́ tá a ti gbàlù pé àwa náà ti nílùú ní Japan pé a ti níbi tá a mọ̀ lọ Japan ní ẹgbọ́ bí kẹ́ ẹjẹ́ kan ṣàlàyé fún yín o gbogbo òfèké tán gbé fún yín yẹn àwọn òfin ìlú o ìlú àwọn ni o àwọn òṣìṣẹ́ ìdí ìlú fún yóò láyá wa ní àbúyọ́ wọ́n ti rí èèyàn kan já wọn tàn wọ́n ẹ̀sìn mọ̀ wípé Allah USA ni wọ́n pípé ya USA ti rí mo ní kí ló àjá olóhùn kan ń ròyìn ọ̀gá mi ẹ̀sìn wọ́n sáàmọ́ pariwo mọ́ báyìí mo ní bóyá ti rí èèyàn kan já wọn tàn mọ́ wípé Nàìjíríà lẹ́fẹ́ ìṣeré bí ọmọ ẹjọ́ yìí kékeré ẹjọ́ oró ni ìyá rẹ̀ bàbá rẹ̀ oró ni ẹgbẹ́ fún olódìdí ìlú kí wá ní Japan sọ sani kò rí bẹ́ẹ̀ ni sani àwọn òfin mọ́ ni ṣé àwọn náà fẹ́ pẹlẹ ń gọ ni àwọn bọ́ ń bẹ́ wò ó fọ́ nìkan ṣùgbọ́n bí Nàìjíríà ti fún àgbà àti UAE náà nù àwọn ti bá UAE parí ìjà o ẹ̀yà ọmọ Nàìjíríà rẹ̀ máa gbà fi sọ nígbà òyà ni UAE jáde pé ẹ wá kò rí bẹ́ẹ̀ hùn àwọn ò tí ì ṣetán
ẹ má dá ìjọba yín lóhùn kí ló dé bọ̀dà Báyọ̀ Nànúgà gan lọ bẹ̀ wọ́n ya picture wọ́n ya fídíò mbẹ́ kí ló dé kí ni anxiety yẹn sáfẹ́ fún àròyìn wípé ìjọba ààrẹ Tinubu ń ṣe dáadáa wọ́n ṣe bẹ̀bẹ̀ ní tẹ́ ẹ̀ bá ti jọ bọ́wọ́lù ẹ mọ́ ti sọ̀rọ̀ ń pa rẹ̀ tẹ́ ẹ bá wá bọ́wọ́lù tán tẹ́ ẹ mọ́ excite ẹ̀ kọjá tẹ́ ẹ bọ́wọ́lù tẹ́ ẹ bá bọ́wọ́lù ní ká ẹ sọ à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún ilẹ̀kùnrẹ́rẹ́ rẹ o ó yà mí lẹ́nu àtàná ni mo ti ń wò báyìí tí mo ti ń mérí wípé bó o láṣẹ máa ń yẹ̀yẹ́ ara wa ń gbòòrò ayé báyìí bàbá tó wá kó ń bẹ̀ tán á lọ tààràtààrà sí ọ̀dọ̀ ilé ìgbìmọ̀ asòfin kọ́ là ń lọ ọ̀dọ̀ serap ṣùgbọ́n ó bá ojú ó bá imú ẹ̀ mọ̀ pé láìpẹ́ ìyàjọ ramsac náà ń pè wọ́n tí wọ́n kàn déédéé jáde tán sọ wípé owó tààrẹ Tinubu ń gbà kéré àtàwọn olóṣèlú mi tó wà ń pò láwọn èèyàn wà wò pé tán ran yín ṣe ni ta ló ṣe bí kẹ́ bí ń tẹ́ wà fún ni pé kẹ́ administer bí revenue ṣe ń wọlé àti bẹ́ẹ̀ ṣe ń sanwó oṣù kò sí tó kàn yín ẹ̀yin kọ́ lẹ́ ṣe agbẹnusọ fún ààrẹ bá ààrẹ bá fẹ́ kàn increase owó oṣù wọn àtàwọn gómìnà kàn náà ṣe bí àwọn ọmọ òṣìṣẹ́ àwọn ẹgbẹ́ labour tàbí kàn pé àjèrò wípé wá àwọn fẹ́ protest ẹgbẹ́ bá ààrẹ Tinubu àtàwọn gómìnà bá protest àwọn fẹ́ protest lòdì sí wọ́n ní bóyá kàn ṣe nìyẹn òṣìṣẹ́ làwọn náà wọ́n ní ó ti ẹ̀yẹ kí wọ́n kó wọn sábẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ni mo ní tí wọ́n bá wọn nù wọ́n lẹ́gbẹ́ òṣìṣẹ́ wọ́n ló yẹ kán máa gbà wọ́n ní 70k ló yẹ kán máa fi ṣe minimum wage fún wọn. táwa nìwọ̀ yìí àjọ serap bá jáde ń táwọn mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó fẹ́ dàbí ẹni pé etí mi èmi ni mò ń gbàgbọ́ ya wípé wọ́n ti lọ ilé ẹjọ́ pé ilé ẹjọ́ sì ti dájọ́ wípé kàkà tán fi owó kún lórí pàápàá jùlọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin bíi tí mo ti ní àsìgbọ́n bẹ́ẹ̀ nù pé wọ́n ní kán já ìràwọ̀ wọn wálẹ̀ pé wọ́n ní kán já ìràwọ̀ wọn wálẹ̀ pé owó yẹn ti pọ̀ jù because economy ò ṣe dáadáa ibẹ̀ ní ìwọ àjọ olórí àjọ ramfa ó yẹ kán sáàdì wọ̀wọ́n yẹn tàbí kó resign ó yẹ kí NLC ní kó resign wọ́n wá ń ṣàgbẹnusọ fún wọn wípé kán lift owó salary wọn pé 1.5 láàrẹ yín ń gbà tí gómìnà kan sì jáde tó sọ wípé iye tó ń san gómìnà ó ní iye tó ń san ṣé ó tì ní ìkànnì wọn sá ó ní iye tó ń san fún kọmíṣánná ọ̀hún lásán ó lójú 1 million lọ wọ́n ní kọ́mọ̀dà lóhùn o wọ́n ní ilé ẹjọ́ ti dájọ́ wípé kán já ìràwọ̀ wọn wálẹ̀ mọ́ ànígbó náà dájọ́ ìta àgbò irú ẹjọ́ ìlàfẹ́ máa gbọ́ ta ni ó bá wa enforce ẹjọ́ yìí àjọ serap náà fẹ́ sọ̀rọ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni ilẹ̀kùn mo ti sọ fún ìròyìn tá a ní lónìí kò pọ̀ púpọ̀ ṣùgbọ́n nǹkan kì í ẹsẹ̀ ràgò bábá kò mẹ́tàn á wà sáré dé ọ̀dọ̀ Ganduje ó ti pẹ́ láti gbúròó Ganduje ìgbà tá a máa gbúrò rẹ̀ sí àti ẹ̀ ń béèrè pé bóò lára rẹ̀ wọ́n ní ẹ̀fara rẹ̀ lẹ̀ allegation tó tún gbé lòdì sí i mo ní allegation tuntun àbí tìmí wọ́n ní tuntun wà ń bẹ̀ wọ́n ní ti ìgbà tó wà lórí ìgbà tó fi agbára kú dọ́là wọ́n lòun náà ó tún jẹyọ mo ní ẹ̀kọ́ méjèèjì pọ̀ ẹ fún àwa káwà fún àwọn ọmọ yẹn wọ́n ní káwọn sọ nǹkan tó ń parẹ́ wọ́n ní ẹ̀tàn ara yẹn á sọ ń parẹ́ àwọn ìròyìn lónìí náà ni kò ní dọ́là bábá kò ń bẹ̀ tán á wà lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹjẹ́ adé ọ̀dọ̀ Àtíkù awuyewuye tí ń wá lórí ọ̀rọ̀ Àtíkù yìí ìgbà kan la gbọ́ wọ́n ní Àtíkù ò ṣe presidency mọ̀mọ́ ní ẹ̀tàn ara àwọn ọ̀tá ló wà ń di àwọn ọ̀tá Àtíkù ló ń gbé ìròyìn yẹn kiri ṣùgbọ́n Àtíkù ti wá jáde o kí ló sọ ó ní dandan lówó orí 2027 dandan ni òun ó ṣe nínú ẹgbẹ́ wo ló ti wá fẹ́ díje dìbò fún ààrẹ ṣé DC náà ni àbò fẹ́ padà sínú ẹgbẹ́ PDP àwọn ẹgbẹ́ PDP náà bá ganu sí máìkì wọn ní irọ́ wọ́n ní àwọn ò tiẹ̀ tí sọ nǹkan kan pé àwọn ṣe meeting kan tán ni wọ́n sì sọ wọ́n ní bọ̀dà Ṣèyí náà ti fi ìfẹ́ hàn pé Ṣèyí Mákindé pọ́n náà fẹ́ ẹgbẹ́ yìí tí wàá mọ̀ ńlá rẹ̀ jẹ́ àkọ́jú mo ní mo máa kọjú sí i wọ́n náà ti fẹ́ ìfẹ́ hàn pé wọ́n ti nawọ́ sókè pé àwọn náà fẹ́ díje fún ààrẹ o ẹ̀sìn mọ̀ pé wọ́n parí second term wọn tán mo ní wọ́n bá sì lọ Senate pé wọ́n mọ̀ tó step by step wọn ní rárá àwọn fẹ́ gbẹ́sẹ̀ méjì pọ̀ mo ló ti ẹ̀dá gbẹ́sẹ̀ náà bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n ń retí Ọ̀gbẹ́ni Òbí ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni kọ́mítì kan tán dálẹ̀ ti ní àwọn ò retí Òbí o wọ́n ò retí Òbí àwọn ò bóbi sọ̀rọ̀ bóyá inú ẹgbẹ́ Labour ní odò sí bóyá yóò sì lọ ADC ṣùgbọ́n bá a ṣe ń wo ìròdà pé ẹgbẹ́ ADC Àtíkù náà fẹ́ ṣe tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ bí tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ àmú owó kọmitì tó sọ̀rọ̀ wà fún yín o àmú ti etí bọ̀dà Ṣèyí Mákindé kò sí ròyìn púpọ̀ ńbẹ àkànyàn bá a ṣe yan ìnáà ni wípé àwọn náà ti fi ìfẹ́ hàn pé àwọn náà fẹ́ wọ́n ti jẹ́ àmọ̀ páwọn náà one side kan o wọ́n sì ti zóònù presidency sí South
ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ní bọ̀dà Jídé ò ti tọ́jú tán ti náwó sí àwọn pé Ọ̀gbẹ́ni wàá gbọ́ jẹ́ á sọ̀rọ̀ lórí tàtíkù àwọn ò sọ̀n tó sọ mo ní ṣé kò sí fọ́nrán rẹ̀ ni wọ́n láwọn ò tí ì rí ṣùgbọ́n àwọn fẹ́ kà jáde àwọn ò sì sọ̀rọ̀ lé lórí kí n gbọ̀n láàyè kí n jọ ọ̀mù ní ó dáa á fún yín ní sometimes lórí ibi ìtẹ́ fi sọ àwọn bẹ́ẹ̀ gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú politics ibẹ̀ láti fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ bàbá wa kó ń bẹ̀ tán a wà lọ sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé wíwó là ń lọ tààràtààrà. bàbá kó ń bẹ adé ọ̀dọ̀ àjọ NDLEA níbi tá a ti ń gbọ́ tán sọ wípé àwọn fẹ́ ṣàlàyé fún wa bí ọwọ́ ṣe ba àwọn tí ń gbé oògùn olóró tí wọ́n sì ń fi hajj bójú olóró ń bọ̀ tán ń lọ sí hajj tán ń gbé oògùn olóró lọ sí hajj wọ́n náà fẹ́ fi ṣe ìkìlọ̀ fún ọmọ Nàìjíríà kí n jọ̀ọ́ kí n fáwọn ní ìwọ̀nba àgbà péréte kàn fi gbé ojú ara wọn síta kàn sì fi gbóhùn sókè mo ní àwa náà ti ń sọ̀rọ̀ lórí kíní ti pẹ́ á fún yín láàyè bàbá dénú àkójọpọ̀ ròyìn wọn ní òkè kí n pe àwọn kí n ṣẹ́wọ́ sáwọn á ṣẹ́wọ́ sí wọn bàbá dénú àkójọpọ̀ ròyìn. bàbá kò ń bẹ̀ tán á sáré dé Rivers níbi tí lórí ọ̀rọ̀ Amechi ọ̀rọ̀ politics náà ni ṣùgbọ́n bàbá dénú àkójọpọ̀ ròyìn á tó mọ gbogbo tí politics bá wà department politics láti sí wọn ti sọ lẹ́ẹ̀kan ni. arákùnrin náà fẹ́ díje fún local government chairmanship tán fẹ́ ṣe ní ọ̀nìtà àti ló máa ń gbóhùn sókè ó ní káàrẹ Tinubu kan mójútó Àtíkù ní federal ó ní torí bóun ṣe ń wo Àtíkù nìkan ní ó fẹ́ jẹ́ problem kan gbàgbé Tóbi ó ní kan gbàgbé Tóbi ó ní ṣùgbọ́n Amechi ti ń pariwo bí ẹ̀rọ ọlọ́ta ẹ̀ ó ní kan fi ilẹ̀ ó lóun ó di pẹ̀lú ẹ̀ ṣé local government kan ní wọ́n fẹ́ ṣe ni ṣé àmà local government ó fẹ́ dí pẹ̀lú ẹni tó ti ṣe ṣé àmà local government rí tó ti ṣe gómìnà rí tó ti ṣe senator rí tó tún ti ṣe minister rí ó lóun mọ bóun ó ṣe dí pẹ̀lú ẹ̀ pé jurisdiction kan náà àbẹ̀tẹ̀ kan náà làwọn jọ àwọn ní ó dá àmúbà fún inú àkójọpọ̀ ọ̀rọ̀ ìsúnmọ́ á fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ gbogbo tó ní í ṣe pẹ̀lú òṣèlú bàbá kò mẹ́lẹ̀ tá a fi káde àkórí ìròyìn lẹ̀ ó náà ní àdé ọ̀dọ̀ ìkànnì àwọn gbajúgbajà òṣèré bàbá ni wọ́n àgbàlagbà ni wọ́n bẹ́ẹ̀ náà ni òtúpẹ́ tán ti ń ṣeré bàbá lérè pàìmọ́ wọ́n tú àwọn àṣírí kan débi wípé ó kan ààrẹ Tinubu kì í ṣàṣírí burúkú wọ́n ní there was a time tí ààrẹ Tinubu gbé owó ńlá fáwọn kí lẹ ṣe fún wọn láwọn sọnù àkójọpọ̀ ròyìn àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wà ní pápápá ẹjẹ́ àsún síwájú torí súnsún láyé gbà à ń lọ sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sáná wọlé ojúlọ̀rọ̀ wà á wùjú ara wa lónìí yìí ṣe ti já ọ àwọn oníjà àbáyàn kankan jẹ èèyàn kankan gbọ́ àwọn bá sì bu a máa fi èébú a máa fi para àfihàn ìsòsùn a máa fi ìsòsùn tá a fi ń para ni torí lọ́dọ̀ tí a èbúdòwó èbúdọ́là mọ́ bá bú a ológo náà wọ́n bú ọmọ ológo náà wọ́n bú ó dá àwọn ẹja àfọ́tò wa ẹ̀ga ojú sí kámẹ́rà wọ́n sàná sójú yín ní ìsìn ẹ ṣe Mushin ẹ ṣe pọ́ọ́ ẹ ṣe cheese ẹran ti ṣe ọlọ́ọ̀sà sínú ó yá àfi pàkà yọ ìyàgò nìyẹlẹ ìyá mi Grace olùsòótọ́ pàkà yẹn máa jẹ wọn pàkà máa jẹ wọn ó dá ní báyìí ẹjá wa lọ tààràtàrà sínú abala ti sánú wọlé ó dá alákọ̀ọ́kọ́ ní abala ti sánú wọlé lónìí ẹjá dọ́dọ̀ bàbá wa Gbénga Daniels níbi tí a ti ń gbọ́ tí wọ́n ti ń kẹ̀hùn sí máìkì tán ti ganu sí máìkì tán sọ wípé àwọn deny gbogbo ara làwọn fi deny defection rumor pé inú ẹgbẹ́ APC náà sì wà ó páwọn ò yapa àwọn òkú ònú ẹgbẹ́ o tí APC làwọn ṣe tó lódòdẹ làwọn ṣe mọ̀ pé agbéròyìn kan láìpẹ́ ìtàn sọ wípé wọ́n ká wọn pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ẹgbẹ́ opposition so àtìgbà yẹn láti wá ń fi ọkàn kún èjì tá ti rò wípé bóyá ìgbésẹ̀ tí gọ́vnà eléyìí gbé lọ́jọ́ sí tán fi ní wọ́n fẹ́ wọlé wọn àgbọ̀ngàn kan mọ́ ó dà pé wọ́n ti ṣe ń jìmá ìdìbò wọn ní wọlé yẹn mọ́ o torí bóyá wọ́n ti yanjú ẹ̀ lábẹ́lẹ̀ gbogbo ẹnikẹ́ni tí ààrẹ olódòdẹ bá rí wípé ọwọ́ rẹ̀ ó yọ síta nù mọ́tò APC ó náwó síta tó ń kí ọmọ ẹgbẹ́ opposition tí ẹ bá nù ìṣègò ni lọ́rọ̀ kan wọ́n ní kábàáwọn gbé síta ò wípé àwọn mọ̀pá wà lára àwọn tó gbé lọ́jọ́ sí wọ́n ti yanjú ọ̀rọ̀ òun ní ẹ̀sà ti deny pé ẹ̀ṣẹ̀gbẹ́ ADC oríṣiríṣi ó dá apò ń bẹ̀ tẹ́ mọ́jà pẹ́ lọ́dọ̀ tí wọ́n ẹjá dọ́dọ̀ arákùnrin kan tó ṣàlàyé fún wa èmi náà gbọ́rọ̀ nǹkan láìpẹ́ ìtàn sọ pé ààrẹ Tinubu yọ 5% telecom duty in the new tax law mo wá ń wò pé 5% kí ló ní í ṣe lórí kíni wọ́n lówó tó fi ń ra data
wípé wọ́n yọ 5% ń bẹ pé àwọn company ẹ̀ máa ń gbà lórí owó yín tẹ́lẹ̀ tẹ́ bá ń ra data mo láàsì gbọ́ nǹkan kan ìròyìn ayọ̀ rí wọ́n lè lò ní 5% ẹ jẹ́ á gbọ́ lẹ́nu amójú ẹ̀rọ tó fẹ́ ṣàlàyé fún wa. You can imagine what a 5% tax will do. It's on the long run. Our government will be constraining those that is planning to help, which is basically the consumers, the masses as a whole. Because for every tax increase, for every increase in cost of doing business, for every increase in cost of raw materials, it goes back to production. And when it goes back to production, it's reflected in the cost of the goods and services. Yes. And the masses will have to buy those goods and services, especially when the elasticity of those goods is, when those goods are not really elastic in consumption type. So it goes back to the consumers. And the consumers are the ones that you are trying to save. So for us, the 5%, the dropping of that 5% is welcome. The pause by the federal government through the Honourable Minister for Industry and Investment of the FRCN levy, the Financial Reporting Council levy, is also absolutely welcome. The other levies and fees that are coming from the back door, especially following the work of the Taiwo Idile Presidential Committee on Fiscal and Tax Reform, is also welcome. Fọ́nrán tí mo fẹ́ fi hàn yín ẹ bá ń fi kẹ̀bẹ̀kẹ̀bẹ̀ ẹ jẹ́ kán mọ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi ó yà ń lẹ́nu o bó tiẹ̀ jẹ́ wípé a ti mọ àwọn ọlọ́pàá kan mọ̀ tẹ́lẹ̀ kì í ṣe gbogbo ọlọ́pàá ẹ mọ̀ ọmọràn létí kí mọ̀mọ̀ kó wo èèyàn pọ̀ mọ́ torí àwa náà láwọn ọlọ́pàá kan tó ń ṣe iṣẹ́ takuntakun ṣùgbọ́n kí ló dé táwọn ọlọ́pàá mọ́ bẹ̀rù kámẹ́rà ló tún mú kan nu wọn báyìí o ní àṣàbà lọ́hùn-ún lọ́dọ̀ àwọn ọlọ́pàá ẹ mọ̀ wo fọ́nrán yẹn o níwájú mi kí lẹ rí ẹ ráwọn ọlọ́pàá tó ń ka owó ẹgbẹ́ owó kí lẹ́yìn rò pé wọ́n ń kà yẹn náà sí ọlọ́pàá lè ka owó ni sí ọlọ́pàá lè kówó sápò wọ́n ní èmi náà ti gbọ́ rí nígbà náà tán ní wọ́n gbọ́dọ̀ ká owó mọ́ ọlọ́pàá lápò ṣùgbọ́n tó bá fẹ́ jẹun lẹ́nu sẹ́ńkọ́ lẹ́nu díútì ó fẹ́ mu pure water wọ́n ní bó tiẹ̀ ṣe change kékeré ó lè fi sápò ṣùgbọ́n kán wá bá ẹrù owó lápò rẹ̀ tó ń ṣòwò láìsí pé ó ń ṣiṣẹ́ káṣíà ní báǹkì wọ́n ní wọn fọwọ́ sí ẹgbọ́ ẹ̀yin agbófinró wọ́n náà gbọ́dọ̀ bówó lápò yìí àti wípé ẹ̀yin agbẹjọ́rò ṣe lóòótọ́ ni ẹja kọ̀ǹfàmù ẹ̀ kó mọ́ lọ́ọ̀dì gbọ́ ìsọ yìí owó yẹn tẹ́ wá rí tán kà yẹn gbọ́ ṣé wọ́n gbàjọ ni àbẹ̀ lérò wípé bóyá ọ́fíìsì náà ti kó wá pé bóyá wọ́n fẹ́ fi repo sí mọ́tò torí wọ́n máa ń fún wọn lówó tán máa fi repo sí mọ́tò tán bá fẹ́ jáde lọ sí patrol àbẹ́yìn rò pé bóyá wọ́n gbowó oṣù tí kan ní wọ́n wá ń ka owó oṣù rẹ̀ àbí tẹ́ ń rò ni mò ń rò wípé owó rìbá gbogbo question yìí ní ń jẹyọ torí àyà mi náà wò délẹ̀délẹ̀ ó ní bóyá ó fẹ́ lọ kó fún ìkànnì wọn fẹ́ lọ kó fún girlfriend ẹ̀ ni ṣùgbọ́n mo tún wá wò pé àbòsẹ́ ẹ̀kájọ ni lọ́rọ̀ kan ibi tí mo fi ọ̀rọ̀ ìgúnlẹ̀ sí náà ni wípé ṣé ẹ rí òyìnbó tó ṣe kámẹ́rà nínú gbogbo tẹkinọ́lọ́jì tàn ṣe láyé òyìnbó tó ṣe kámẹ́rà yóò dáa fún òyìnbó yìí torí ìdí tí wọ́n ṣe ń bẹ̀rù kámẹ́rà òye mi ibi tí iṣẹ́ agbófinró dé Nàìjíríà báyìí kiri àgbáyé ibi tí iṣẹ́ agbófinró dé káàkiri àgbáyé báyìí wọ́n ti ń lo body camera ṣùgbọ́n àyà ni ọ̀yọ̀gá mi mọ́dàrin láàmù wọ́n bá kó body camera dé Nàìjíríà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ilé gbé ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ switch ẹ̀ off ni tàbí kán tọwọ́ bọ̀ kí nǹkan ṣe kán ní òṣìṣẹ́ mọ́ tàbí kán ní ibi tí wọ́n rìkọ́dù ẹ̀ sí storage ẹ̀ wọ́n rí mọ́ pé àtàwọn tó ṣẹlẹ̀ nígbà tí Mohbad tán délé rẹ̀ wọ́n rí CCTV camera kán tiẹ̀ tó dáhùn gan-an báwọn ẹ̀ ṣe ń pariwo pé ṣé bí CCTV camera wà wọ́n débẹ̀ wò ṣùgbọ́n lẹ́yìn ìgbà tán tún sọ̀rọ̀ lórí CCTV camera wọ́n ní storage ẹ̀ àwọn ọmọ ìtàn store rẹ̀ sí ó ní agbára o lọ́rọ̀ kan bá a ṣe rí hàn náà nu wọ́n là ń retí kí àwọn ọlọ́pàá kọ̀mándì àṣàbà kan jẹ́ wa lábọ̀ ọmọ Nàìjíríà kan jẹ́ wọn lábọ̀ wípé kí ni àwọn ọmọ yín ìbò náà ti rí owó tán ń kà yìí ẹ wá ṣàlàyé fún ọmọ Nàìjíríà bá sì ni wọ́n ṣe mọ́ túnú wọn mọ̀ pé èèyàn kan kámẹ́rà wọn lẹ́bàá ọ̀nà ibi tán dúró sí inú wọn ń dùn wọn ti kájọ àjọ ojoojúmọ́ wọ́n sì ní kí ìsáwọn nìkan náà máa dá wọ́n láwọn lásìmọ̀ gbogbo àwọn tí máa gbowó lójú títì wọ́n ní gbogbo wọn náà máa dá ọlọ́pàá Nàìjíríà lọ́ọ̀ni kò ayọ̀ iṣẹ́ tó yẹ kán mú ṣe wọn mú ṣe oníkálukú níranjú mówó a sì ń bẹ̀jọba náà kan fowó kún owó wọn Sowore pariwo títí wọn dá Sowore lóhùn ó dá owó ilé táwọn fi kún lára àwọn ìròyìn yìí ẹ jẹ́ á lọ sínú ìròyìn ilé ìbanilẹ́rù gan arákùnrin kan lámọ̀ dédé rí o wọ́n ní ọmọ ẹgbẹ́ IPOB ni wọ́n ń porúkọ rẹ̀ ní
boy yahoo àbí yahoo boy, mo ní yahoo boy bàtà ṣù, mo ní àgbà yahoo ṣù gbàǹgbà, mo ní kí ló ṣe? Aya ní sẹ́mi ò rí ìbọn lọ́wọ́ rẹ̀ ni, mo ní wọ́n ń gbébọn wọ́n àti jọ ọmọ ipob ni, ó ló pa èèyàn 3. mo ní ṣé ìsàn ọmọ Fúlàní? wọ́n ní kì í ṣe Fúlàní o, wọ́n ní àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ni. Kí ni wọ́n ṣe fún? wọ́n láwàwí burúkú ní wá kiri o, wọ́n ló sọ wípé òun fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́, òun fẹ́ kọ́ wọn lọ́gbọ́n ló fi pa wọ́n. Sọ́gbọ́n ilé ayé nìyẹn àbọ̀gbọ́n ọ̀run? Aya ní ọgbọ́n ilé ayé ló kọ́ wọn yẹn pé kó náà sì para rẹ̀ kó rè kọ́ wọn yòókù lọ́rùn kan jọ kọ́ wọ̀ọ́rìn tòsí bóun ló fẹ́ kọ́ wọn lọ́gbọ́n. Ó sá lè pa wọ́n tán kó wá ní o kọ́ wọn lọ́gbọ́n, ṣé kú ló fẹ́ fi kọ́ wọn lọ́gbọ́n ni? Tẹ̀lé wọn kó lè kọ́ wọn lọ́gbọ́n yẹn délẹ̀délẹ̀. Kí ló wá ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ló ní ìbọn tó ń kó lé wọn lọ́wọ́ wọn lọ fi jalè. Ṣé wọ́n ti múlẹ̀ tẹ́lẹ̀ ni pé ẹ ń bá jalè láàrin wọn ikú ní èrè ẹ̀ṣẹ̀ ni? Àti pé kí ló wá dé tó jẹ́wájú kámẹ́rà impunity ní agbára nígbà tí àwọn ṣé tìjọba bá ní wọ́n á prescribe àwọn ilé, ṣé kò tó bẹ́ẹ̀, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Àwọn èèyàn mọ̀ dáadáa o. Ìsìn ni àwọn ọmọ Ìgbò kan ṣẹ̀ wà ń deny pé kì í sọmọ ẹgbẹ́ àìbòbò tó mọ̀ kò bá kánú o. Ẹ wá wo ohun tí mò ń pariwo láti jọ ìwé pé kó ní kálukú jórúkọ fádà rẹ̀. Kí ló kàn wá pẹ̀lú ti IPOB? Kí ló kan Yorùbá nation pẹ̀lú IPOB? Ẹ wọ́n jẹ́ aṣàkóbá fúnra wa o. Wọ́n bá rí ìdáràn lórúkọ wọn. Ṣé Yorùbá Oòduà nation ni ó wà bọ́n foríko? Ẹ jẹ́ àsinmi agbájá o. Ẹ jẹ́ àṣàgbéjẹmọ́ lórí ọ̀rọ̀ pé à ń kọ́wọ̀ rìn pẹ̀lú wọn o. Alákòóbá ni ọ́ o. Nǹkan ò tí ì ní ṣẹlẹ̀ báyìí, àwọn náà kọ́kọ́ pariwo lórí Sunday Igboho. Wọ́n tún Sunday Igboho lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń pariwo báyìí. Ṣé bí Sunday Igboho tán ni wọ́n wọ́n tì nìyẹn? Òǹbó ló ti rìn káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò yẹn ti ń pariwo báyìí. Sọ́ọ̀tẹ̀ ẹ̀fẹ́ bá kọ̀wọ̀ rìn rẹ̀. Kí ni bó ló ṣe jọra wọn? Ìmí mọ́ sọ tèmi o, ẹ mọ́ láṣẹ dùn mí pọ̀. Bó ló ṣe jọra wọn? Ẹ jẹ́ àfúrà o. Pánsá òfúra, pánsá jáàjà òfúra àjà jíìn onílé tí ò bá fúra olè ní oko. Kò sí nǹkan kan, àwọn gómìnira tí wọn ọ̀nà tán gbà wá ọ̀tọ̀, ọ̀nà táwọn náà gbà wá ti wá ọ̀tọ̀. Kí ẹ̀ wá bọ́ síwájú kámẹ́rà kó sì pa odidi èèyàn 3. Sómìnira náà nù. Sómìnira náà nù. Wọ́n ń fẹ́ bí pa àwọn èèyàn wọn bẹ̀ o. Síta tó ẹ má jáde bó tiẹ̀ ti dínkù díẹ̀ báyìí. Torí gbogbo ọ̀nà wojú rere pé kán yọ Nnamdi. Ṣẹlẹ̀ yóò ní kó bá Nnamdi dì mọ́. Ṣé ò ní kó ẹ jẹ́ àmọ́ yọ kí ní ìjà o. Nítorí ṣé ẹ rí n tá a bá pè nǹkan sì dùn bàjẹ́ àti túnṣe ló ṣòro, ìmọ̀ ẹgbà táìmù àti túnṣe ìmọ̀ ẹgbà táìmù. Tán bá rẹ̀ fi orúkọ wọn dá wàhálà ẹ̀mọ́ pláànù wọn, ẹ̀mọ́ ìgbésẹ̀ wọn tó yàtọ̀ sí ti alálàáfíà ti wa. Èmi ò mọ̀ sọ tèmi o, ẹ bá láṣẹ jù mí pọ̀ o. Kó sì yìnbọn, ó sì mú ìwọ̀n báyìí, ó sì pa èèyàn 3, ó sì tún fi kámẹ́rà sí. Mo gbọ́ pé live show gan ló fi ṣe live. Wọ́n mọ̀ dáadáa o, gbogbo àwọn tó ń dì náà ìwé kì í sọmọ ẹgbẹ́ IPOB, wọ́n lọ́mọ ẹgbẹ́ IPOB ni. Wọ́n sọ ségé ọ̀rọ̀ sí Sahara Republic lánàá tí ò dárúkọ IPOB sí nígbà tó gbé pé wọ́n Nàìjíríà pé ó pa ọmọ 3. Wọ́n IPOB ní wọ́n nírú ọ̀rọ̀ wo ló ń gbé, àwọn ọmọ Ìgbò ló tún sọ fún bẹ́ẹ̀. Ó dáa ní báyìí ẹja sáré dé Niger Delta University níbi tá a ti rí fọ́nrán kan náà o. Ó ń jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ọmọ obìnrin ni wọ́n ń harassì jù, ṣùgbọ́n ṣé eléyìí tó wá ṣẹlẹ̀ yìí ṣé ọkùnrin ló fa àbóbìnrin? Ṣó yẹ kí ọkùnrin gan kó sọra rẹ̀ débi wípé kó gbàgbéra débi wípé yóò mọ̀ bá obìnrin wọ̀dì mú? Kí ló fẹ́ fà á? Lecturer sí student ni wọ́n ń ṣe exam lọ́wọ́, ìdánwò ni wọ́n wá ka pọ́ńjìwé wò, wọ́n bá gba fóònù ọwọ́ rẹ̀, wọ́n lórí fóònù ni arábìnrin tí ń wò. Ìgbà tó yá wọ́n bá ní ó jáde ní exam hall, ló bá lóhùn ò jáde, ló bá yarí, ló bá kọ̀, ló bá nàró ti lecturer ọkùnrin. Wọ́n ní nǹkan kan ṣáà ṣẹlẹ̀, fóònù bá jábọ́, fóònù bá fọ́ mọ́lẹ̀ ni wọ́n bá wọ̀dì mú, wọ́n bá ń fara wọn lásọ. Ṣùgbọ́n nígbà tí inú bí lecturer ó ti gbàgbé póbìnrin ló ń bá wọ̀dì mú, gbogbo ẹ̀ṣẹ̀ nígbà lójú nímú, àwọn èèyàn bá kàn dẹ́ ẹ̀wọ̀n pé kí ló dé tó ọmọ obìnrin ṣe torí pé ọwọ́ rẹ̀ ka. Wọ́n ní ọ̀gá ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin pẹ̀lú ìjà eléyìí tí ẹ̀ kì í ṣe tọkọtaya, kì í sì ṣe domestic violence, ṣùgbọ́n gender base ni. Gbogbo ayé ní ti ń bú ọkùnrin báyìí, inú orúwo ló yẹ kó bí ọ débi kó gbọ́wọ́ sókè ọmọ ọ̀nà obìnrin, ajẹ́pọ̀ ọmọ ọ̀nà ìyàwó rẹ̀ ń lẹ́nu o.
ó dáa ní báyìí ẹja wa bọ́ọ̀dì sọ́dọ̀ Pella ìròyìn tún gbé Pella o níbi tí fọ́nrán kan ti fi hàn níbi tí ó ti ń gbá girlfriend rẹ̀ ọmọ tọ́jọ́ ọmọ kọ̀wọ́ rìn kiri Jarvis àti ẹ̀gbọ́n kan fẹ́ra wọn ni wípé wọ́n ti dájọ́ wedding ṣùgbọ́n wọn ti jẹ́ amọjọ́ ẹ̀wò òun náà nu níbi tí ó ti ń fagídí ti wọnú mọ́tò ṣùgbọ́n tí ìyẹn kọ̀ tó sì bá tiẹ̀ lọ kí ló wá ṣẹlẹ̀ gangan gbogbo ayé ló ti ń bú wọ́n ní àṣejù tiẹ̀ náà ti fẹ́ mọ́ pọ̀jù pẹ̀lú ọmọ yìí ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ yìí ká tó sọ̀rọ̀ lé lórí náà torí Pella náà sọ ohun tó ṣẹlẹ̀. People should leave my baby for me, I beg. Sometimes I know that he's always blaming his age, that he's 20 years old. But I believe he will grow out of it again. Everybody. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu ìyàwó rẹ̀ tó bí yẹn ó ní ẹ fi ìyá ọkọ òun lẹ̀ o. Ó ní ó máa ń behave bẹ́ẹ̀ ń gbà mí pé ọmọdé ní í ṣe oúnjẹ ọbẹ̀ ni pé òun jù lọ bóyá ẹgbẹ́ sì ni wọ́n ṣùgbọ́n nǹkan kan tí a gbọ́ lẹ́nu Pella náà ni wípé ó ń protect ọmọ yìí ní over protection àbí protect wọn ò gbé ìbò mọ́ ó wà over pampering láàpè over protective yes ó wà over protective ni nítorí nígbà tí àwa náà rí ibi tí Pella ti ń sọ̀rọ̀ nù mọ́tò àwọn ọmọ kan àwọn boys kan yìí ká wọ́n yí mọ́tò rẹ̀ ká ó sáré wọlé ó tilẹ̀kùn ó ní wọ́n lè ṣe ní nǹkan ibi tí òun ò fẹ́ kó lọ ní lọ ó ń protect ẹ̀ ṣùgbọ́n nínú protection tó ti ń protect ẹ̀ náà ló tún ti ń abuse ẹ̀ kó sọ́ra rẹ̀ o ohun tí 36 million àbélò ló sì wà lọ́rùn rẹ̀ tán ni ó wá san gẹ́gẹ́ bí owó orí so wọ́n sì ti ń dá ojú lé ọmọ ìkó náà sọ́ra rẹ̀ kó má jẹ́ kí ògo kó pàm bí ọtí ògo máa ń pààyàn bí ọtí o owó wà lọ́wọ́ rẹ̀ o kó sọ́ra rẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ ẹ̀pọ̀ ọmọ ìjáde ní ìsìn tó sáré sọ̀rọ̀ tó ya àwọn èèyàn ti ń bá gbẹnu sí tó ń firstborn ààrẹ yín olódò rẹ̀ ó ti gbẹnu sí ó ti ń sọ̀rọ̀ gender base àwọn ò ní gbà àwọn ò ní ṣe ọmọ yìí ti pa wọ́n lẹ́nu mọ́ báyìí bébì òun ni ẹ fílẹ̀ òun ò fẹjọ́ sùn yìí ṣùgbọ́n kí Pella náà sọ̀ra rẹ̀ ọmọdé tí ń ṣe yẹn kó mọ́ gùngèrè kọjá ìwé o lóòótọ́ ń protect ọmọ yìí ni kò fẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn ọ̀rá ìṣà torí àwọn boys yẹn gan àgbóhùn wọn tán ní account number mẹ́rẹ̀ ẹ tẹ́wó sí wa owó kí ni iṣẹ́ owó sí lọ́wọ́ ni so ó ti rí wọn ó ti mọ̀ wọ́n ló fi ń sáré ní kó wọlé ṣùgbọ́n ọ̀nà tí ò tọ́ ló gbà ṣe kò ní ìdí kó máa gbá lórí bá wọn ṣùgbọ́n wọ́n lọ́mọ náà wọ́n lọ́nà wọn méjèèjì náà jọ mọ́ owó ara wọn wọ́n lálágídí náà méjèèjì ẹ mọ́ gbàdúrà fún Pella ẹ̀yìn abiyamọ wọn àgbọ́dọ̀ rí mú o kó náà mọ́ sì ṣìwà wù. ó dá ilé tá a fi káde abala sanuwọlé ńlẹ̀ ẹ jẹ́ á dé South Africa níbi tá a ti ń gbọ́ tí wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ HIV wọ́n ní ó mú wọn lómi gan o wọ́n ní wàhálà dé bá wọn pàápàá jùlọ láti gbà tí wọ́n ti kó tí Trump tó ti kọ́ ti aid owó ìrànwọ́ tí ò fún anybody mọ́ tí ò sì sóògùn mọ́ wọ́n nígbà náà wọ́n náà kọ́kọ́ sagídí wọ́n sakin wọ́n ṣe bí ọmọ akin wọ́n sakíkanjú wípé South Africa náà wọ́n declare $33 million páwọn ó fi ṣe ẹ̀tọ́ ṣùgbọ́n $33 million tẹ́ fẹ́ fi ṣẹ̀tọ́ náà ṣé ẹ fẹ́ sí oògùn ara yín ní vaccine abẹ́ ẹ fẹ́ lọ sí ọ̀dọ̀ Amẹ́ríkà ẹ ti fẹ́ lọ kó bẹ́ẹ̀ bá lówó ẹ lè kó ṣùgbọ́n yóò frustrate yín nítorí alákọ̀ọ́kọ́ ẹ wà lára àwọn BRICS àbí BRICS náà ń pè wọ́n ẹlẹ́ẹ̀kejì yẹn àwọn àjọ BRICS ẹlẹ́ẹ̀kejì yẹn South Africa àti Russia báyìí wọ́n dọ́gbandọ́gba ni bóyá Russia ni ó wà help wọn láti create vaccine àmọ́ wọn láwọn èèyàn kú pẹ́ẹ́pẹ́ ní South Africa ẹ sì mọ́ gbàgbé ibẹ̀ làwọn àwọn tó ní HIV pọ̀ sí jù wọ́n sì mọ́ ròyìn àwọn ọmọbìnrin wọn bàbá mi orí ọlọ́run sí rẹ̀ tí ì lọ South Africa wọ́n máa ń ròyìn pé wọ́n máa ọjọ́ ẹ̀yìn wọ́n lọ́jọ́ ẹ̀yìn gan ní South Africa ṣùgbọ́n ìwọ bó bá rè rọ́ọ̀lù wọ́n ní ó tẹ́tán ni mo sọ fún ọ àwọn àwọn òwe ibi tán kọjú sí báyìí o torí ìgbésẹ̀ Trump yẹn àwọn èèyàn tí ì mọ̀ báyìí wọ́n àti ìmọ̀ ọlọ́kọ̀ tí ń wá wọn. ó dáa ní rí jù báyìí lọ́wọ́ ní abala ti sáná wọlé ní pápá àpá ẹjẹ́ introduce àyà ó ti ń gbé àyà ó yá wájú àwọn èèyàn débẹ̀ náà abala comment section abala àwọn olólùfẹ́ wa ìwọ náà kọjú sí wọn ni wọn à lè rí wọnú kámẹ́rà ohùn rẹ náà gbọ́ ó yá kọ ohùn rẹ sí wọn. mo tún kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section àti tẹ́lẹ̀ òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ please apariwo títí fún ìlú Kwara fún Oòduà nation wọ́n kọ̀ wọn ò jáde now wọ́n wá ń lé wọn pé kán gbà wọ́n ta ló máa gbà wọ́n ní ìsinyìí àwọn náà gbàrà wọn
tẹ lọ́ọ̀fù sí a kọ́lọ̀ ń jẹ́ káwọn èèyàn gbọ́n ni a sì ń sọ́nà àwọn tí ò gbọ́ ò gbọ́. Bẹ́ẹ̀ náà ni at Kemublonsky wọ́n ní Aláàfin Ọ̀wọ̀ Adé kò ní ìwà kankan, ìgbéraga rẹ̀ ti pọ̀ jù. Òyìnbó sì wí pé respect is reciprocal, orí òjòrí CSI for life. Bẹ́ẹ̀ náà ni ìyá mi olórí Sadé Lótò wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun, ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ mọ́ mi. Agbẹ́kùndùsì fún àáfà Akíìmù fún òdodo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa CSI Òòṣà, freedom for CSI Òòṣà, ire káàbí tí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanumọ́ rọ́wọ́ wọn lókè bíi ìtawó lọ́wọ́. At Timmy Titus olórí ọ̀dọ́ wọn ní Igboho is not educated but he speak English. Igboho this, Igboho that, Igboro lẹ́kọ̀ọ́ he has wisdom and knowledge and connection, that is okay. So what and he has God. And what of some people who are educated and lack wisdom but only to take away people tí ò da ìranù. Please leave CSI alone. Good evening Mr. Bobby, good evening bàbá mi. Ẹ jẹ́ n bá yín fi nǹkan dí kíní tẹ́ ẹ̀kọ́ yẹn. Tí n bá block yẹn next time á wà á kọ́mẹ̀ntì wọn tì ní ẹjọ́ ẹ bá tiẹ̀ ń bínú nínú kọ́mẹ̀ntì ẹ̀ wọ́n bá ń kọ́ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Àtolúwọlé Bákàrẹ̀ mẹ́bàá ni wọ́n ní ibà sàn láàrin ajénímọ̀ múni pẹ̀kọ̀rọ̀. Ọba bá lé ohun gbogbo kì í ṣe àsìkò yìí mọ́. All this Aláàfin's action cannot earn him any respect other than isolation. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn pọ́n tì ní. Nobody is an island. Igi ń súnmọ́gi ní o, ọ̀bọ ò ní skill kankan. Bẹ́ẹ̀ ni o, igi ló súnmọ́gi. Aláàfin ẹ ṣe jẹ́jẹ́ tẹ́lẹ̀ jẹ́jẹ́ from Olúwọlé from Dallas, Texas. Wọ́n tẹ̀síwájú wọn ní ibà kò sóńgó tí a mo ti sọ wípé ìdí àgbọn àbí ìdí àmì reincarnated ní ọba Ọ̀wọ̀ Adé ẹ sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí, mo ní ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, ó ti wá yé mi báyìí. Since he became king, nothing positive has happened from his hand. Controversy everywhere. Olúwo too, Olúwọlé from Dallas, Texas. At Ọlábísí Olúwatóyìn wọ́n ní our gorgeous Obi mọ́mí you are gorgeous to me too. Wọ́n ní ibà ojú tó lé ojú tó kọ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀. Ibà òótọ́ ọ̀rọ̀ a mọ̀ pé like country ní Nàìjíríà àwọn bìtìkó náà wọ́n fipá so wá pọ̀ fún èrè ìjẹkújẹ ṣùgbọ́n àwọn ọmọ ọkọ káàró òjìrè a ó fi wọ́n sí àtẹ̀gùn ní agbára àwọn alálẹ̀ àṣẹ Ìdùmarè. Yorùbá nation gómìnà àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n bú sẹ́rìn. Obi ó máa ga ní o ní jábọ́ tọmọtọmọ tayataya mi o ire o yé Jésù yé Jésù Midland Texas àbí ìyá Jésù yé Jésù òkè wọ́n kọ́ lẹ́kìtì yé Jésù yóò dáa fún mímọ̀ mi. Ṣé ẹ wá rí torí ẹ náà la ṣe ń pàkíyèsí àwọn èèyàn wa sí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch pé ẹ jẹ́ agbárùkù tí ẹ jẹ́ àmọ́ gbàdúrà fún ẹ fílẹ̀ ìwàkuwà tí bá ń wù ní ìsìn ẹ jẹ́ àwo tí Ọlọ́run tó fà á dé ẹnu ọ̀nà ibi tí ó ti gba òmìnira fún ìran Yorùbá fún wa. Ọlọ́run fẹ́ gbẹ̀san, ó fẹ́ gbẹ̀san wa ìsokúso tán so wá pọ̀ ní Nàìjíríà, ó fẹ́ gbẹ̀san wa lára UK ni. ẹjọ́ ẹ jẹ́ á gbàdúrà fún Kẹ́mi Badenoch kó láṣejù tiẹ̀ lóòótọ́, àdúrà wo ràn lọ́wọ́ kó tiẹ̀ débẹ̀, ọmọ Yorùbá débẹ̀, ọmọ tẹ́ni tí ò tí ì débẹ̀ títí identify mọ́ Yorùbá ṣé ó wà débẹ̀ nísìn àgbẹ̀ Yorùbá nísìn àbí àókè ẹ̀pẹ́ Yorùbá nísìn wọn àgbẹ̀ Oòduà Republic dé wájú rẹ̀ yóò ní rárá àwọn ọmọ bó ti jẹ́. mọ́ọ̀mí Stella Odele wọ́n bú sẹ́rin wọn ní ọ̀bẹ ni wọ́n fi ṣe gbọ́ nǹkan tí ìmáàmù sọ pé ohun tí àgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà, ìṣẹ̀ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ìmáàmù òfìgbà kan sọ pé òun ò ṣẹ̀ṣe, òun tó dé lóní àwa wo gbà tán náà sì wà wù lọ́jọ́ sí ìyẹn ni ìmáàmù òfìgbà kan sọ pé kán mọ́ ṣẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Dọlápọ̀ Akins wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi nítòótọ́ ọ̀tẹ̀ Yorùbá pọ̀, we don't know what to do anymore. gbogbo wa ló ní iṣẹ́ ṣe wàdúrà làwọn ọba méjì nídìí, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ àmì o. tí Mr. President bá lè dá sí ọ̀rọ̀ ajínigbé tó ń lọ kí ni iṣẹ́ wọn tẹ́lẹ̀, kò ní ìdí kan dá sí kan ṣiṣẹ́ lé lórí ni. kí orílẹ̀-èdè má dahoro tẹrùtẹrù làwọn èèyàn fi ń rìn rè o. my brother Yorùbá nation now no going back. Dolly from Dallas, Texas. ẹ wo wọ́n ń sọ fún Mr. President pé everything is okay. at Mákànjúọlá fowó ṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà òpáka ibà òpèké mò ń jẹ yín o. Bobby ṣé ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ láti máa ṣe ìwúyè tàbí ọ̀dọ̀ Aláàfin of Ọ̀yọ́, ibi méjèèjì ni a sì ṣe oríkì wa ń bẹ̀ káwá lè kó ń bẹ̀ tán kán là ń bú àwọn o.
ẹ jẹ́ ká mọ̀ bí tá a ti máa ra nkárá oyè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n ti jẹun ní òní mọ́ mi Abíakíṣe mọ́yìn àti mọ́ mi Mọ́tilọ́lá Kọ́mọláfẹ́ àti ìyá mi Stella Òdèlé àwọn náà wà ń di àkàrà ọlọ́mọ ẹbí bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní Bobby òkú iṣẹ́ o nígbà tí mo kúrò nínú Islam àbúrò mi gbá mi létí nítorí rẹ̀ wọ́n ní mi ò mọ̀ ẹ̀sìn ti sọ mí di ọ̀dẹ̀ ṣùgbọ́n nísinsìnyí mo dúpẹ́ òkúta tí àwọn ọmọlé kọ̀ sílẹ̀ ó ti di pàtàkì igun ilé nísinsìnyí hallelujah wọ́n tẹ lọ́ọ̀fù sí àmì ìmọ̀ tí máa ń ká wọn lára pé èèyàn kò nú ẹ̀sìn mùsùlùmí mi ìmọ̀ tí máa ń ká wọn lára. àtìmọ́mi Adésọlá Ọládèjì wọ́n ní gómìnà Kwara ò lè bá yín san owó ní àwọn wèrè olórí ṣe bí wọ́n gba owó síkírọ́rìtì lórí yín àwọn ìrankíran tí yíwọ́ àárín àwa Yorùbá gbàgbó. wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ní Àtọ́lápéjú Àṣàyè wọ́n ní ó bí ibà ìdùnnú àti ayọ̀ fún àwa ojúlówó ọmọ Oòduà abẹ́ ni ó ìhùwàsí Aláàfin jọ wípé ó ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní àmọ́ mi ẹ mọ́ ti jẹ́ asun débẹ̀ ẹ mọ́ balẹ̀ jẹ́ lì sí bí kò bá ṣe bẹ́ẹ̀ kí ló dé tó jẹ́ wípé Sàtánì of Sokoto ló kọ́kọ́ lọ kí lẹ́yìn ìgbà tí ó dé orí oyè ẹ jọ̀wọ́ ẹ bá wa mú ẹnu kúrò lára olóyè Sunday Igboho Adéyẹmọ o Yorùbá Nation Member àwọn tẹ lọ́ọ̀sì are from Chicago. Aláàfin choose friend ẹ ni ó choose friend ni so òsín tó lé ń bẹ̀ ẹ́mbásì tán bá mú lọ́tà náà wọ́n jọ wọ́n sọ̀tà ṣùgbọ́n èmi ò rí ibi téèyàn ti ń fi ọmọ ìyá rẹ̀ lẹ́ o tí ó rè mọ́ bá ọmọ ìran míì sí ọ̀rẹ́ tí ó sì fi ọmọ ìyá rẹ̀ lẹ̀ ọmọ ìyá rẹ̀ sì wà available o láti bá a dọ́rẹ̀ o ẹjẹ́ adé ọ̀dọ̀ bá mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ àtótónu o Ọlọ́run á kú ṣàánú gbogbo wa irú rádaràdà wo tún ní eléyìí Ọlọ́run akówayọ wà mí sọ ń tẹ̀yìn sọ̀rọ̀ gangan rádaràdà wo lẹ rí ń bẹ̀ ẹ máa já wa sí délẹ̀ bóyá ti Kwara lẹ rí àbí táwọn olóṣèlú máa fi nóòtì sí. Mọ́mí Adésọlá Olútóyìn Sunday grandma àwọn ìbejì nù wọ́n ní Obì àti aya tiwa ọkọ̀ àwọn òpèké ibà gbé wọn débẹ̀ tààràtààrà ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe fún àwa ìdílé aláyọ̀ àti ilẹ̀ Yorùbá Nation going back ọlọ́mọ ní ẹja kì í Ìgbòho Sani o Aláàfin kò já ìjà àgbà ìjà ìlara ní Aláàfin ń jà wẹ́ẹ́dẹ́ láàfin ọ̀rọ̀ rẹ̀ pa grandma àwọn ìbejì láti UK wọn tẹ́ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ kó bá mi lọ́dọ̀ Aláàfin bẹ́ẹ̀ náà ni Adésínà Ọládéǹdé wọ́n ní àwọn àgbà sọ pé alákàrà kì í fẹ́ kí ẹnìkejì ó tà bàbá Ọbásanjọ́ ti gbàgbé pé àwọn làwọn bá judiciary jẹ́ nítorí kí bàbá Awólọ́wọ̀ má lè di ààrẹ orílẹ̀-èdè wọ́n sì gbé fún Ṣàgàrí Olúwa gbé lékè àbínú ẹni àmì kó gbé wa lékè àbínú ẹni o ọmọ Yorùbá ló ṣe Yorùbá àsọ̀wọ́ Ọbásanjọ́ ló wà ń bẹ̀ Ọbásanjọ́ ló mọ̀ gbé fún Ṣàgàrí lóòótọ́ ò dáa wọ́n fẹ́ tún ìtàn kọ́ wọ́n rò kò ṣeé kọ́ báwọn kò ṣeé parẹ́ bẹ́ẹ̀ náà ni ìyá wa Mọ̀dínà Solomon wọ́n ní ta ń fẹ́ kú kò sí o torí ẹ̀ ní bàbá Kúmúyì ṣe ń sọ pé ẹ má fojú àgbàlagbà kùjẹkùjẹ wò mí mọ́ n ò tí ì ṣetán tí mo fẹ́ lọ bẹ́ẹ̀ náà ni ìyá wa Grace Olùṣòótọ́ wọ́n ní mo kí brọ́dà mi Bobby Àyá àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ ajé òní o ajé òkùnkùn lùsọ̀ oníṣọ̀bòjì àfiayé wa ọ̀dẹ̀dẹ̀ wa àti àpò wa ṣe ibùgbé ní orúkọ ńlá Jésù Kristi àmín mọ́ mi ọ̀dà fún mi mo gbé wa ráǹdì ìṣẹ̀ṣe wọ́n wá já wa lẹ̀ bus stop lọ́dọ̀ Jésù Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mọ́tọ́lá ní Martins wọ́n ní ọ̀gá Bobby ti àìkú iṣẹ́ takuntakun o wọ́n tẹ lọ́ọ̀fù sí Ọlọ́run kò ní í gbà kí ìmọ̀ àwọn ọ̀tá CSI ìjọ àmì o ẹ̀lúùlú tó fa òjò ní orí wọn ni òjò náà yóò rọ̀ sí o yóò rọ̀ dáadáa o wọn sì ní rọ̀ umbrella. Àtàbíọ́dún Òsínàwọ̀ bá mi ní alàgbà Bobby níbo la tún já sí o à ń jẹ́ kúrúkó tán ẹnìkan tún ń gbọ́n owó rẹ̀ sáwo ọba Aláàfin kòbókò ló gbé dání tí ó fẹ́ máa fi na gbogbo ọmọ onílẹ̀ Yorùbá ẹ tètè dìde sí ọ̀rọ̀ Aláàfin o ọba yìí o ọ̀rọ̀ Aláàfin ò ṣèǹjì. Mọ́mí Yẹmí Ìgè wọ́n bú sẹ́rìn wọ́n ní ẹ̀pẹ̀lẹ́ ti yín o àgbàwà búra béwé ò bá sí ọrí Ọlọ́run kò ní jẹ́ kí àwọn ọmọ wa rí àkóbá mi kí àwọn náà máa sọ́ra wọn ìsọ́ra lóògùn àgbà ó ga o àbẹ́ẹ̀rí eré ọmọdé rí orí igi àṣekùn ọmọ ẹdun nígbà tá a wà ní skul Ọlọ́run ló yà wá náà mọ́mí ní ẹ̀pẹ̀lẹ́ ti yín. Bàmí Fọlọ́runṣọ́ta nímọ̀lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ògbóǹtarìgì oníròyìn ẹ̀kú ètò gbogbo àwọn ilé ìjọsìn ńláńlá
tí wọn kò lọ́wọ́ nínú Yorùbá Nation ìyẹ kí wọ́n gbàlejò Fúlàní ó yẹ kí wọ́n gbàlejò Fúlàní kí wọ́n lè mọ̀ pé ó yẹ kí wọ́n ṣe Yorùbá Nation no going back Yorùbá Nation àwọn òwìsí wọn bá di ṣùgbọ́n tí ó kọ wọn tí ó já wọn tàn mọ́ òun ló wà wájú wọn yóò náà lẹ́gbàá gidi ni ìbọn náà ti ń jáde sọ̀rọ̀ nísìn mo rí love tẹ̀tẹ̀ sí àti nǹkan panu. Bámi Raimi Yusuf abọ́yẹ̀bọ́ ṣiṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby ó ní ẹ dákun ṣé Olúwo ti dé láti US àti Canada ni nítorí àárò rẹ̀ sọ mí Yorùbá Nation náà ẹ̀rẹ̀ wò lórí ẹ̀rọ ayélujára bó bá dé yóò ṣe fídíò mọ́ mi abẹ́ akíṣe mọ́yìn ní àárò Olúwo bíi ti bó ó ń sọ yín ẹ̀rẹ̀ wò lórí ẹ̀rọ ayélujára ó mọ bí ń ṣe mọ́ post fídíò rẹ̀. Alákẹ́ Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ìròyìn Yorùbá wa Ọlọ́run á gba Odùduwà Nation fún wa wọ́n tẹ lọ́ọ̀sì àgbógbó yín ẹ̀ pé Yorùbá Nation ó ti dàbà nìna. Àtìyáwá Mórè Adéyẹmọ wọ́n ní ibà àyá Odùduwà Republic ní àrògò. Bámi Ọlámi at Arab Money ṣé nẹ́tíwọ̀kì yín ti dúró déédéé wọ́n ní àṣẹ ní alákànṣe epo àṣeyọrí fún wa ò fún Chief Sunday Ìgbòho ṣà bàbá mi dáadáa wọ́n tẹ lọ́ọ̀fù sí wọn I too love that man fully of respect iṣẹ́ yìí nìkan bàbá gbogbo wa ni. At Flow Beauty wọ́n ní Ifẹ̀ òye ní Orísun Ifẹ̀ lè kéré lójú bí Orísun ṣe máa ń rí nìyẹn mo mọ̀ sí ń sọfẹ̀ nínú kọ́mẹ́ǹtì Orísun ibi tí omi ti ń jáde máa ń kéré ṣùgbọ́n alagbalúgbú omi ló máa ń bí tí alagbalúgbú omi bá ní kí ni Orísun jẹ́ ìyẹn ni wípé àkókò ẹ ti tó láti gbẹ̀nìyàn àti wípé Yorùbá náà lọ wọ́n bọ̀ mọ́ mi wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ̀nì bí òkun ṣe wá tóbi tó ibìkan náà lòun náà ti ń sun wá kò sì tóbi fẹ́rẹ́gẹ́dẹ́ mọ́ mi làákàyè yín ò ní bàjẹ́. Mo ti dọ́dọ̀ bàbá mi tó máa ń pera wọn lọ́rẹ̀ẹ́ mi Àmì All-Star wọ́n ní àìtètè kíbò sí ní ọ̀rọ̀ Kwara. By now we expected all of them to run to mosque because no other religion permitted in Kwara. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àwọn ajínigbé níbi tí àwọn ọmọ ogun àlùjànnà tí ń ọpẹ́rẹ́tì Yorùbá pè wọ́n kọ̀ wọn ò dá wa lóhùn ṣùgbọ́n ní báyìí àwọn náà ń pe Yorùbá. Your best friend from Florida. Ẹ mọ̀ jẹ́ kí àwọn ti Ìlọrin kó bá àwọn ti Yorùbá àwọn Yorùbá yìí mọ̀ dáhùn gbà náà wọ́n mọ̀ pé ra wọn Yorùbá àwọn ti Ìlọrin náà ń tẹ̀lé ẹ̀mí àkiri o. Bẹ́ẹ̀ náà ni àti Olúyẹmísí Abégúndé wọn ní àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn ló kó wọn lọ́mọ àti ìyá lọ bẹ́ẹ̀ ni o. Gàmbàrí pa Fúlàní wọ́n ti ẹ̀ níyàwó ọba náà lọ́wọ́ sí i. Mọ́ mi mo rohun Adébọ̀ ọgbẹ́ mo ti rọ́wọ́ inú kọ́mẹ́ǹtì mo dúpẹ́ fọlọ́run lórí ayé yín. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling team bàbá Kúmúyì ní Ọlọ́run tí ọwọ́ rẹ̀ gbé ìjọ Deeper Life kalẹ̀ o ẹnikẹ́ni tí ó bá fẹ́ jẹ olórí ìjọ kó lọ dá tiẹ̀ náà sílẹ̀ láìpẹ́ ẹ̀kiri kò sí ẹni tó lè fi àwọ̀ ẹ̀ ṣe gbẹ̀dú o. Yọ̀dà fún ìmọ̀ mi wọ́n tẹ lọ́ọ̀ṣì àti nǹkan panu. Àtìmọ́ mi Yẹmí Ige wọ́n ní àbí ó tán ṣé bí ohun tí olóyè Ìgbòho ṣe jáde nìyẹn ṣùgbọ́n tí wọ́n kọjú ìjà sí ẹni tí ó bá ní kí ayé dára òun nìkan kọ́ ni yóò jẹ́ ó ti kan gbogbo wa báyìí bẹ́ẹ̀ ni o ẹ ń bá ní kó mọ̀ dáa náà ó nìkan kọ́ ni yóò jẹ́ yóò kan àwọn ẹbí rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Akínyẹmí Oníbá mi wọ́n ní mo kí gbogbo ilé Ọ̀gbẹ́ni Bobby òkú iṣẹ́ ìlú o. Ìmọ̀ràn tèmi nípa ọ̀rọ̀ òmìnira wa ni pé ẹ jẹ́ ká lo Odùduwà fún òmìnira wa tàbí orílẹ̀-èdè níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọ̀yọ́ Aláàfin nìkan ni Yorùbá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan Oòduà lèmi faramọ́ o ẹ̀kú ilé wa Akínyẹmí ò ní USA. Bá mi yọ yẹn kò ní yẹ lẹ̀ kí ẹnájì tá a fi ń wá òmìnira kó sàmọ́ ti dínkù. Mọ́ mi dọ̀ká jálè wọn ní Ọ̀gbẹ́ni Bobby bẹ́ẹ̀ ni o ẹlòmíràn kàwé ṣùgbọ́n wọn kò ka ọgbọ́n orí rárá. Mo ní bẹ́ẹ̀ ni mọ́ mi wọ́n ti pọ̀ nù Nàìjíríà ẹnu wọn mọ̀ dùn báyìí ní tó bá ń sòyìnbó ṣùgbọ́n ẹ̀yin ẹ lọ wo ìṣe wọn inú ẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ pé ọgbọ́n wọn kéré jọjọ. Àtìbámi Lámìdí K wọ́n ní ẹkú ètò ọmọ kóòtù òjíire no going back Odùduwà Nation now Tinubu pàṣẹ ìtúsílẹ̀ ní orúkọ ìjọba Nàìjíríà. Mọ́mí ìyá Jésù at Hope Alive with Evangelist Olúmọ̀yìn mo sì ń rẹ́rìn ayọ̀lùmádì wọ́n ní please let's help Aya with thumbs up wọ́n ní ẹ mọ̀ tẹ láìkì o too few compared to the number of viewers ẹ jẹ́ kí a fọkàn sí kò easy o ẹ kú iṣẹ́ takuntakun ibà akọrin abẹ́rẹ́ mọ́mí ọ̀dà fún yín wọ́n ní ẹ jẹ́ ká mọ̀ tẹ láìkì yẹn ṣé ẹ rí kíní tí wọ́n mọ̀ tẹ̀ sínú kọ́mẹ́ǹtì yẹn ló ti máa wùn yẹn lára love yẹn ló ti mọ wọn lára àti nǹkan panu tó mọ̀ fi ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni at
Sally Bakari, one of Ogbeni Bobby, good PM. Yes, Nigeria has a lot of intelligent technologies who can scan people's social media account. The Bible says the measurement you use to measure for others, the same shall be used for you. The Igbo say, do me, I do you. God know the vex. Ṣùgbọ́n bí Nàìjíríà bá ní kàn ṣe USA náà, káwọn wò kí ni wọ́n yan mí ọmọ USA mélòó ni ìrànlọ́wọ́ Nàìjíríà. Bàbá ìbáwọn náà ń wá ẹni tó fẹ́ kówó wá sí Nàìjíríà. Wọ́n bá rí èèyàn ní USA tó fẹ́ kó wá Nàìjíríà ní ìsìn tó fẹ́ wá dókòwò dálé iṣẹ́ lẹ̀ ṣé wọ́n ní kó mú wọn rántí béèrè kíní lọ́wọ́ rẹ̀ tán bá béèrè tán bá ní ó da àwọn rí nǹkan kan bẹ̀ kó da social media rẹ̀ tí yóò bá kówó rẹ̀ padà ńkọ́ ó ṣe kókó ná eré là ń ṣe ó ṣe kókó torí tán bá lọ wo social media ẹni tán bá rí wípé ó fẹ́ dọ́gbọ́n wá mọ̀ ṣe Boko Haram ni tó sì ń ṣe bí ẹni pò ń fẹ́ dókòwò wọ́n lè padà ní o. Bẹ́ẹ̀ náà ni bá mi Benjamin bá mi gbádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ó ti wá yí ẹ nísìnyí pé Ọ̀yọ́ and his people are the problems we are bá mi èmi àti wọ́n fẹ́ ẹ̀dá mo rántí wọ́n máa pariwo lé mi lórí ni kí ló rí lẹ́yìn wọ́n jẹ́ okulẹ̀ wọ́n ní I told you that if we go ahead with the name Yoruba Nation and Moruf of Ọ̀yọ́ and his king with his people will tell us they are the owner of the nation. The name is so important. Bá mi mo gbà tí 100%. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ at Samuel Akínọlá wọn ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ fi ọ̀rọ̀ àwọn ọba sílẹ̀ àwọn ènìyàn lórí social media ló ń dá wàhálà sílẹ̀ Ọlọ́run yóò mú wa dé ibi ìsinmi wa àmín. Mo mí sì bá mi yìí o láti Spain mo ti rójú wọn láti Spain ó pẹ́ tá ní nọ́mbà mi ni. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ bá mi Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ojú kò ní tí àmì o Bíbélì sọ pé Bobby wọn ò dìde sí ọ ní ọ̀nà kan wọn ò sá níwájú rẹ ní ọ̀nà méje inú mi máa ń dùn bí o ṣe máa ń gbé ọ̀rọ̀ àwọn ọba tó jà yí kalẹ̀ bá mi Ọlọ́run ni èmi náà fọgbọ́n sí ní ibi kọ̀ọ̀kan tí mo ti mẹ́hẹ Ọlọ́run bá ń fa àánú bò ní. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ wọn mi Mary Odùnúyì wọ́n ní òbí tèmi nìkan àti àyà ibà gbé wa débẹ̀ ibà sojú abẹ́ ń kó mo kí yín jàre ẹkú iṣẹ́ ìlú OBJ òrọ́rọ̀ sọmọ ni wọ́n ní bí àyè bá gbà wá kí wọ́n kó owó ìwé náà sí inú ọkọ̀ òfurufú kí wọ́n lọ dà sí òkun pupa àwọn ìka ẹ̀dá Oòduà Nation ní ayọ̀ tí àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan panu mo sùn lọ lánàá ní àwọn búṣẹ́rìn ó kẹ́ ẹ̀ lè bọ́ròyìn lánàá ẹ sá ti rí o ire mọ́ mi yọ̀ọ̀dà fún yín o. Bá mi Oríọlá Oris wọ́n ní ibà kọ̀ǹfàmù pásítọ̀ tó ní ebi máa pa ọ̀gbẹ́ni tó gbowó chọ́ọ̀chì já yẹn ní Hungary dey play because ó ti ronúpìwàdà pé òun yóò dá padà ẹni yàrá lóògùn ń gbé kó get up bọ̀bọ́ yẹn smart jùlọ ó ń dùn Oríọlá Oris bàbá mi tọ́ọ̀gì ni ọjọ́ tí ń bá rí yín ń wọ́n pè yín tọ́ọ̀gì. Bá mi Báyọ̀ Kínbẹ́lá mo mí sí bá mi wọn rántí béèrè wọn ẹ mọ́ bínú wọ́n ní brọ́dà mi Bobby àtàyà mo ti ń béèrè ọ̀rẹ́ yín náà bàbá mi Òkè Ńlá Adédọ̀tún sẹ́ bá ń gbúrò wọn wọ́n ní ibà láyàgbà bí àgbà wọ́n ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹnu ẹlẹ́dẹ̀ tí ń wọgbà ẹ̀fún àti èdì Fúlàní ti mú Yorùbá ẹ bá wa tú olóyè Ìgbòho sílẹ̀ nítorí pé ó ti ṣetán láti lé Fúlàní wọgbó Yorùbá Nation wọ́n ní ká mọ̀ pé Yorùbá Nation wọn Oòduà Nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu àjíire bí o ọ̀rọ̀ yìí ó lé o. Bẹ́ẹ̀ náà ni at Flow Beauty wọ́n ní Britain náà ló mú ẹ̀sìn wá fún yín ní Nàìjíríà tán fi ba ayé yín jẹ́ Church of England Anglican Church Pastor Adéfarasin. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ mọ́ mi wọ́n ti ní Nàìjíríà is a business venture gbogbo ohun tó bá wà nínú ẹ̀ náà branches of business ni ìṣe church o ìṣe mosque o wọ́n ti ní business ìbò wẹ̀ so àwọn náà gbà pé business ni church báyìí àbí ẹnu wọn láti bọ́ lánàá Adéfarasin. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a wá wà nínú ẹ̀ ńkọ́ we are workers àwa lòṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ fún wọn jẹ má ṣe o. Àtúnní Àtíkù wọ́n ní kí Israeli mọ̀ wá sí Nàìjíríà kí ìjọba Nàìjíríà mú Gumi fúnra wọn sánmù látijọ́ yìí kò kí ń ṣe àwọn Israeli apààyàn jáyé ni wọ́n máa wá sí Nàìjíríà láti wá máa pa àwọn èèyàn torí apààyàn ní Israeli ó dáa ẹ jẹ́ kán tiẹ̀ kọ́kọ́ mú àwọn eléyìí náà kán tó padà lọ wọ́n ti dé o n tó mú Nàìjíríà tí yóò mú Gumi látijọ́ ẹni tó lè mú náà ló ti dé yẹn àtìmáàmì mo mí sí yín wọ́n ní ibà àti ìyọ̀lẹ́sọ́ ọlọ́run lọ́rùn bẹ́ẹ̀ ni ibà ọlọ́run ló ń bá wa ṣe bẹ́ẹ̀ ni àwọn ò lè dá nǹkan sí. àyà ò mọ̀ pé dókítà ní Gumi gba PhD nínú dínàdúrà ransom dínàdúrà ní jihadism PhD ní terrorism PhD ní jàgídíjàganism PhD ní agbátẹrù agbésùnmọ̀mísm
Ambassador Ayakunduzi, mọ́ mi ọ̀dà fún yín, you are my PhD in ìdílé aláyọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni àtbá mi Jeremiah Ọbanísọlá, wọ́n ní ibà gbé wọn débẹ̀ of Yorùbá Nation nígbà ayé Aláàfin Lámídì Adéyẹmí, allowed phone and camera in the palace, but bọ̀bọ̀ wa dé yìí ọba ni wọ́n mọ̀ pé wọ́n bọ̀bọ̀ o kàn disgrace ara rẹ̀ ni with no phone in palace. Wọ́n mi Mọ́tọ́láni Martins, wọ́n ní èyí tí ẹ wá fi parí ìròyìn náà ní o ipob láti fi fọ inú bíi ti báwo. Ipo ń jẹ́ ipo, èwo ni tí ipob, ẹ má jẹ́ kí àwọn èèyàn mírí mú ní sọ. Mi gbogbo ọ̀rọ̀ mi lẹ̀ wọ́n kà sí. Àtbá mi Sófolúwẹ̀sàn Gónúgà, wọ́n ní ilẹ̀ Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, gbogbo ayé ló ti mọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti mọ̀ báyìí pé business venture ni. It's not a country, it's a business venture. Omi Olúfúnkẹ́ Bájímọ́lú, wọ́n ní Bobby, Pastor Paul Adéfarasin left America back home. He pastor House of God on the Rock Church in Lagos. Ó jẹ́ ẹni tó ti mu oògùn olóró kọjá làákàyè. Kí Ọlọ́run tó gba ayé rẹ̀ là, Ọlọ́run wá ń lò òun náà fún àwọn tí wọ́n ń la irú ìṣòro yìí tí ó ti là kọjá. Mọ́ọ̀mí Adésọlá Olútóyìn Sunday, wọ́n ní Obi, ìlú tí a bá ara wa leléyìí o lórí ọ̀rọ̀ godfatherism, irú yàyà sì tún lẹ́nu Nàìjíríà náà ní eléyìí ti lè wáyé, the land of impunity. Olúwa yóò gbà wá lọ́wọ́ àwọn jẹgúdújẹrá olóṣèlú. Nǹkan tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin yóò jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n sí ọ. Good radiance to bad rubbish. Grandma àwọn ìbejì láti UK wọ́n tẹ̀lé ọ̀sẹ̀. Mo gbádùn kọ́mẹ́ǹtì yóò lọ gèrè. Àmì Adésínà Ọládẹ́ǹdè, wọ́n ní Amẹ́ríkà ń fura sí ọmọ Nàìjíríà kí wọ́n má bàa gbàbọ̀dè fún ìlú wọn nítorí Nàìjíríà ló ń gbé fíláàgì Palestine tí gbogbo orílẹ̀-èdè àgbáyé sì rí. Nídìí èyí òfin tó bá wu Amẹ́ríkà ló lè ṣe láti dáàbò bo ìlú wọn. Bẹ́ẹ̀ ni olórí Nàìjíríà ò sì sọ nǹkan kan sí, wọ́n ráwọn oníjàgbéjàgà tó ń gbé fíláàgì Palestine kiri. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello, mo ti ń wá yín kiri, ìbílẹ̀ wa wà. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kọ̀ǹfàmù rẹ̀ kó tó sẹ́ndí rẹ̀, ẹ máa rí ànúgbà. Àmì gbogbo wa lára ànúgbà wà tójú rere. Olúwa bá wa dá bàbá wa CSI láre pẹ̀lú àṣẹ Ìdùmarè. Ẹ̀kẹ́ àyà, love you, we love you too, àyà náà ń gbọ́ o. Mọ́ọ̀mí Mosúnmọ́lá Olíwo tèmi nìkan, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan, ṣé kì í ṣe orí spear yìí ni bàbá wa Lámídì Adéyẹmí wà fún orí àpèrè spear ni mo rí. Orí àpèrè yìí ni bàbá wa Lámídì Adéyẹmí wà fún àìmọye ọdún, ṣùgbọ́n a gbọ́ pé má gbé fóònù wọlé, ó ga ọ ṣùgbọ́n Ìgbòho máa borí ọ̀tá. A máa ṣe nǹkan báyìí o lórí ọba pẹ̀lú ajínigbé, nǹkan ń bẹ. Ó dàárọ̀ Bobby mi, wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu, mo rí àwọn èso náà. Ó dá o, ẹ káàbọ̀ padà sáyà ṣe yín dáadáa o, ẹ kú rìn látàárọ̀. Èmi wà ń bí mò ń gbafẹ́ ni o, mò ń gbatẹ́gùn fresh air. Èmi náà fi nǹkan panu, mo kàn ra yogurt. Èyí náà wá nǹkan ìpanu gbogbo ilé ìta ní ilé, bẹ́ẹ̀ sì rà mí náà ni. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan olómi tútù, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan ẹlẹ́rìn dòdò sí, ẹ mọ́jú oníṣúgà jù, bó sì sọ olómi tútù náà ni ẹ wá sí. Kẹ́ ẹ wọ́n fi sọ wọ́n àjíjà kí wọ́n á mọ gbé yín débẹ̀. Ìyá mi ìyá Jésù wọ́n advice gbogbo àwa ọlọ́mọlé, wọ́n advice gbogbo wa lánàá nídìílé aláyọ̀ yìí, wọ́n ní ẹjọ́ ẹ mọ́ bá wa gbìyànjú, ẹ mọ́ bá wa tẹ like àti silent watcher àti loudly watchers, ẹ mọ́ bá wa tẹ like yàtọ̀ sí love tẹ mọ́ tẹ̀ sínú kọ́mẹ́ǹtì yẹn àti nǹkan panu tẹ mọ́ fi ránṣẹ́. Ṣé ẹ rí kíní like ọlọ́wọ́ tó gbọ́wọ́ sókè yẹn, òun ni kẹ́ ẹ mọ́ bá wa tẹ̀. Ẹ mọ́ tẹ ilé tó gbọ́wọ́ lẹ́wọ̀n. Ẹ mọ́ rántí ẹjọ́, ẹni mi kì í rán yín létí, ó mọ̀ pé ròyìn dùn mọ́ yín ṣùgbọ́n ẹjọ́ ẹ mọ́ bá wa rántí. It will go a long way gan. Bí YouTube bá ti ń rí, wọ́n mọ̀ bá wa fọ́nká fúnra ra wọn pé ó dàpọ̀ àwọn èèyàn like kíní like lóòótọ́ o, wọ́n mọ̀ bá wa fọ́nká. Ẹ mọ́ sì gbàgbé àwọn kan náà wọ́n ń tẹ kíní yẹn o, wọ́n ìkan YouTube ìkan fi hàn wá ni o, wọ́n kàn ń tẹ onílílẹ̀ ìbẹ̀lẹ̀ ti rí tí program wa gbà mí tí ò ní gbéra. Ìfẹ́ love yín gẹ́gẹ́ bí ba ìfẹ́ sowápọ̀ tẹ́ fi mí jẹ. Ìfẹ́ ngangan ni kẹ́ ẹ mọ́ bá mi lọ, ẹ mọ́ gbàgbé mọ́ ẹjọ́. Alákọ̀ọ́kọ́ ní ìròyìn wa lónìí, ẹ jẹ́ dé ọ̀dọ̀ àjọ NDLEA. Mo ní interest nínú ìròyìn gan. Ọ̀dọ̀ àjọ NDLEA là ń lọ. Bí wọ́n ṣe ní ọwọ́ ba àwọn tó ń gbógun olóró, wọn ní specialist ni wọ́n, tó sì jẹ́ wípé wọ́n ń fi ọ̀rọ̀ wọn fẹ́ lọ sí àràfà, wọ́n fẹ́ lọ sí hajj, wọ́n fi ń bojú. Wọ́n ní báyìí ní àjọ NDLEA ṣe ṣàlàyé bọ́wọ́ àwọn ṣe tẹ àwọn alálàájì tí wọ́n ń fi àràfà gbógun olóró. Mú ní kí ni àáfà ìmáàmù àtàwọn èèyàn ọlọ́run míì tí wọ́n fẹ́ fi ògùn olóró ṣe, àbí wọ́n kàn ń fi Mẹ́kà bojú ni, bójúbójú olóró ń bọ̀.
ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ pé ṣé kí n sí àwọn àjọ NDLEA ti sí wọ́n ti ẹ̀mọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń sí aṣọ lójú eégún gidi ní gbogbo àwọn tó lọ́wọ́ nínú àwọn oògùn olóró tó tún wá ń fi hajj bàbá sì tún sọ ní ìsìn àwọn kan tún lè ní bigotry wọ́n lè láǹbọ̀ àwọn mùsùlùmí ṣé bí ìròyìn bá ṣe wá kọ́ láàgbè ní ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn jàre. Now, the National Drug Law Enforcement Agency wishes to address the recent matter concerning Mrs. Miriam Hussein Abdullahi and 2 others currently detained in Saudi Arabia over allegations of drug trafficking. Last week, the Chairman Chief Executive Officer of the agency received from 3 Nigerian families complaints against the detention of their family members in Saudi Arabia after the completion of their lesser Hajj pilgrimage on an allegation of trafficking in illicit substances into Saudi Arabia. The 3 Nigerians involved in this allegation boarded an Ethiopian airline flight ET-940, which departed Kano on 6th August 2025 at about 15:50 hours to Jeddah en route at Addis Ababa with a total of 140 passengers. Out of this number, 24 proceeded from Addis Ababa to Jeddah, and out of the 24 passengers, 3 were unfortunate to be tagged with 6 additional bags not belonging to them, 3 of which were found to contain illicit drug substances. The 3 persons affected by this dastardly act are Mrs. Miriam Hussein Abdullahi, Mrs. Abdullahi Bahija Aminu, and Mr. Abdul Hamid Sadiq. Mrs. Miriam Hussein Abdullahi, while embarking on this flight, only checked in 1 luggage weighing 9 kilograms on the 6th of August 2025, which incidentally did not arrive with her to her destination. Her husband was only informed of the arrival of their luggage on 16th August, a day before the date of their departure from Jeddah, which was to be on the 17th of August 2025. Following this allegation, she was detained in Jeddah and still in detention till date. The case of the other 2 persons followed the same pattern and were reported to the agency shortly after Miriam Hussein complained. To unravel the true facts of the cases, the Chairman Chief Executive Officer of the agency caused an investigation to be conducted into the cases, and the following facts were revealed. The bags containing illicit drug substances intercepted in Saudi Arabia were checked in against the complainants' names by members of a criminal syndicate operating in Malam Aminu Kano International Airport without the knowledge of the 3 complainants. All the bags were traced to one Ali Abubakar Mohammed, alias Bello Karama, who is the leader of the syndicate who checked them into the Ethiopian airline on 6th of August 2025. Same day, the 3 complainants traveled on board the same airline from Kano en route Addis Ababa to Jeddah. It is interesting to note that the said Ali Abubakar Mohammed, that is alias Karama, who also traveled to Jeddah on the same date, boarded Egypt Air rather than the Ethiopian line where he checked in the contaminated bags. The bags were tagged and checked in by members of staff of SACO, who are also members of the criminal syndicate, to the names of the 3 complainants secretly and without their knowledge or consent. The bags illegally tagged against the complainants' names are the ones intercepted in Saudi Arabia and found to contain the illicit drug substances. For the above reasons, the 3 complainants were arrested and detained for crimes they had no knowledge of. In the light of the foregoing, and the evidence gathered by the agency in the course of our investigation, it is clear that Miriam Abdullahi and 2 others who are being detained in Saudi are victims of circumstance implicated by the activities of a criminal syndicate operating at the Malam Aminu Kano International Airport, Makia, Kano. 6 suspected members of this criminal syndicate are already in our custody, with 4 already charged to court awaiting arraignment, while the other 2 would have their charges filed shortly. These include Ali Abubakar Mohammed, alias Bello Karama, Abdul Basit, as you can see, those are the 6 people on the screen. Bello Karama, Abdul Basit Adamu, Motala Akande Olalekan, and Celestina Emmanuel Yayok. They all have made confessional statements. While Ali had admitted bringing in the 7 luggage, Celestine confessed checking in 2 of them for a fee of 100,000 naira, and another suspect, Jazuli Kabir, who checked in 2 other bags, admitted collecting 100,000 naira for the dirty job. ọ̀rọ̀ náà lẹ́sìn gbọ́ lẹ́nu agbẹnusọ PPRO NDLEA Fẹ́mi Babáfẹ́mi àtijọ́ ṣiṣẹ́ rí mọ̀mọ́ sọ ṣe rí lórí ọ̀rọ̀ ogun olóró yìí àti ẹ̀wà dúpẹ́ pé gbogbo àwọn tí wọ́n mú báyìí wọ́n lọ́wọ́ ń bẹ̀, ṣùgbọ́n
ìgbésẹ̀ ló kù báyìí kí ìjọba Nàìjíríà gbé o. Imagine kéèyàn máa gbé oògùn olóró olórí wọn kó sì máa bẹ àwọn tó wà ní airport lọ́wọ́ ẹ̀ wípé báàgì ni ẹ lẹ̀ mọ́, ẹ fi sára báàgì eléyìí, báàgì oníbáàgì. Ṣùgbọ́n ó yẹ kí àwọn yẹn náà lè prove lọ́hùn nígbà tí ṣe pé báàgì tán ń gbé sí ọwọ́ ni, kì í ṣe hand luggage, báàgì tán páàkì ni. Eléyìí tún bojú Nàìjíríà jẹ́ ó bojú Nàìjíríà jẹ́ àfi tí EFCC bá gbé ìgbésẹ̀ tán kọ̀wọ́rìn pẹ̀lú àṣẹ federal government kan lọ sí Saudi Arabia. Torí bí ìbá ṣe èèyàn àwọn arábí tí wọ́n competition lòdì sí EFCC wípé ẹ wá àwọn èèyàn àwọn tó lọ wọ́n mọ nǹkan kan pa kínní wọ́n rè sin Ọlọ́run ni o. Ṣé rí torí ẹ̀ náà ni mo ṣe lo ọ̀rọ̀ bójúbójú lẹ́ẹ̀kan àwọn tó bá yé torí àwọn kan mọ̀ pé à ń bigotry ní ìsìn kì í ṣe bàbá mi tó sọ̀rọ̀ tó pàkíyèsí mi sí ni mò ń bá wí kọ́ mọ̀rọ̀ pàwọn ni mò ń bá wí mo sì ń darúkọ bigotry o. Ṣùgbọ́n àwọn kan náà wà tó jẹ́ wípé wọ́n máa ń sọ wa lójú lẹ́sẹ̀ ni èmi máa ń sì ṣàlàyé délẹ̀délẹ̀ ni so kì í sẹ́yìn mò ń bá wí o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé wà ń bigotry ẹ̀jọ̀ à ń gbé ròyìn ni à ń gbé bó bá ṣe ti kìrìsìtẹ́nì náà bó ṣe Israẹli náà gbé lọ bá ṣe sọ náà rèé. Ṣùgbọ́n mo ṣe bójúbójú nígbà tí mo fẹ́ wọlé pé olóró ń bọ̀ pé NDLEA ti sísọ lójú ogun aṣọ náà rèé o. Wọ́n ti já mọ́ òtítọ́ àtòdodo mo sì mọ bọ̀dà Fẹ́mi Babáfẹ́mi dáadáa. Integrity wọn ó kójú òṣùwọ̀n kan jọ kan bá gbégbèsè kan tún àwọn ará bí torí mo gbọ́ pé wọ́n máa pa wọ́n Saudi Arabia ni bó tẹ̀ jẹ́ pé wọ́n ní kì í ṣe inú ìlú yẹn náà máa pa wọ́n sí wọ́n náà ti ní arrangement pẹ̀lú orílẹ̀-èdè kan tó súnmọ́ wọn sí Kuwait kọ́hún pé ibẹ̀ náà ti lọ mọ́ pa wọ́n. Ẹjẹ́ àkó ńbẹ́ ẹjẹ́ adé Kwara ń tó jọ òun la fi wé wọn àwọn méjèèjì tí mò ń gbé bọ̀ lórí ọ̀rọ̀ NDLEA lónìí àwọn tí mo mọ̀ bí ẹni mo wó wọ́n súnmọ́ mi pẹ́kípẹ́kí bíi sanrun. Ẹnìkejì òun náà ni ìkànnú àwọn alábàáṣiṣẹ́ gómìnà Kwara ó ti ẹ̀ ti pẹ́ tá a ti sọ̀rọ̀ náà ìyẹn Bọ́lá Olúkòjú àwọn náà ni wọ́n ń ṣe gbogbo kòkárí àlùwàlá lórí bí nǹkan ò ṣe ní bàjẹ́ lórí ọ̀rọ̀ oògùn olóró àwọn ní kí wọ́n pè wọ́n náà special adviser kan àbá assistance ọ̀sàjẹ́ kan fún oògùn olóró wípé ẹ̀yin ọmọ yẹn má bàa yé ara yín jẹ ní Kwara ẹ wá wo adúrú bí wọ́n ṣe kó àwọn oògùn yìí tí wọ́n bá ní ìkápá àwọn ọmọ àtàwọn tí ń tà àtàwọn tí ń mú tán máa ń ṣe bí zombi tán máa gbá mi lè tí wọ́n máa dá mi sí ìmí ìlórí mu ní Kwara náà. Kwara kọ́ ní Ìlọrin ẹ̀mọ́jẹ̀ àtúnlọ́bẹ̀ kán mọ̀ sọ wípé àtún sọ̀rọ̀ ẹ̀sìn ṣùgbọ́n mi rò pé ìlú tó jìnnà sí náà tó súnmọ́ àlùjánnà kò yẹ kí ìlú kankan tó wà lágbègbè ibẹ̀ torí kì í ṣe Ìlọrin nìkan ló wà ní Kwara ṣùgbọ́n kò yẹ kí ìlú kankan tó wà lágbègbè ibẹ̀ kán máa rí nǹkan tó tó báyìí kán máa rí kó jáde ńbẹ̀ eléyìí lágbára ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu sísítà mi Bọ́lá Olúkòjú àti àwọn àjọ NDLEA ìtànjọ kọ́wọ̀rìn. And my dear sister Bọ́lá Olúkòjú, the essay to the governor on drug abuse and prevention and control, the essay students, the man in charge of the community policing in Kwara State, the chairperson of the State Drug Control Committee, our sister agencies, immigration. What we are exhibiting today for all of us to see is a milestone that has never happened in the history of NDLEA in Kwara State Command. And like we all know, that drug problem generally is those activities that have become problematic in our society. Our banditry, we are talking about terrorism. And underlying all this illegal criminality is what? Is drugs. Okay, good morning everyone. Pleased to honor to welcome the representative of His Excellency, the Deputy Governor of Kwara State, Madam Abdurrahman Abdulrazak. Also, we have the Senior Councillor and Advisor to His Excellency, Alhaji Salawoke. Also on his entourage is the Senior Special Advisor on Media to His Excellency, Alhaji Bashir Adigo. Ó dá ẹlẹ́ẹ̀kejì ẹ káàbọ̀ padà ẹjẹ́ adé ọ̀dọ̀ Ganduje ẹ̀sùn wọn náà tún fi ń kan Ganduje sára rẹ̀ ti yá ni. Muhammad Garba tó jẹ́ agbẹnusọ Ganduje ó ní ó sọ̀rọ̀ síta o tó sì ti tẹnu àbùkù lu gbogbo ẹ̀sùn
tí ó ń fò lọ́tún lósì tí wọ́n fi kan ọ̀gá rẹ̀ tó sì sọ wípé àwọn olóṣèlú tí ò fẹ́ràn ọ̀gá àwọn pẹ́yìn náà lẹ́lẹ́ tẹ́ẹ̀tì títí tó fi kú òun pò gẹ́gẹ́ bí national chairman APC All Progressive Congress pé ní ìsìn ẹ wá fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ wọ́n ní àwọn náà ń tutukutu ó lọ́gá àwọn òṣè o. Nínú ìkéde tó fi léde ní ọjọ́ Monday lálẹ́ àná, Garba tó jẹ́ former Kano State Commissioner for Information ṣùgbọ́n tó ń bá Ganduje ṣiṣẹ́ agbẹnusọ báyìí ló ti sọ̀rọ̀ yìí wípé ẹjẹ́ ń sọ bó ṣe kó tiẹ̀ léèbò ó ní a deliberate attempt ìyẹn ìgbésẹ̀ tán mọ̀ọ́mọ̀ gbé by the Kano State Government ìyẹn ó ní ìjọba ìpínlẹ̀ Kano ni àwọn bá ọwọ́ wọn ń bẹ̀ tí wọ́n fẹ́ líǹkì Ganduje mọ́ financial misappropriation, corruption and misconduct. Mo ní ṣùgbọ́n nígbà tí Ganduje ti kú gẹ́gẹ́ bí gómìnà tí ẹni tó wà ń bẹ̀ ti gba ìjọba lọ́wọ́ rẹ̀ òun náà ni wọ́n ti ń fẹ̀sùn kàn gbogbo náà láti rí lójú kámẹ́rà. Ẹ jẹ́ n gbàdúrà fún ẹni tó ṣe kámẹ́rà ilé ẹ̀kan sí ní gbogbo tẹkinọ́lọ́jì tán ṣe kámẹ́rà ẹ̀ ojú bí ojú ni ojú kẹrin yóò dáa fún òyìnbó tó invent kámẹ́rà. Ó ní gbogbo ọ̀rọ̀ tán wá ń sọ yìí tán sọ pé overspending pé kò fi protocol sí ikàn náwó pé owó tó sì ná kì í ṣenú àkáǹtì ìjọba nígbà àkáǹtì ara rẹ̀ ni wípé accusation ní wọ́n ló ó tún gbalẹ̀ wípé irọ́ gbogbo ẹ̀. Recall that Governor Abba Yusuf on Monday accused Ganduje of spending over 20 billion from the state treasury through the Directorate of Protocol in 3 months. Torí gómìnà tó wà ń bẹ ní ìsìn gómìnà Abba wọ́n lòun ló fẹ̀sùn kàn wípé láìpẹ́ yìí ni o ọjọ́ Monday náà ni Monday àárọ̀ Monday ló fẹ̀sùn kàn àwọn dáhùn lálẹ́ kóyákóyá ni ajá àbálẹ̀ ìyẹn fẹ̀sùn kàn wípé òun rí inú ìwé ojú nǹkan yà lọ́bẹ̀ náà ni lòun rí pé wọ́n ná 20 billion naira láti inú àpò òṣùra ìpínlẹ̀ ìyẹn ìpínlẹ̀ Kano tó sì jẹ́ wípé Directorate of Protocol ló lò láti fi ná owó yìí láàrin oṣù mẹ́ta pé kí ni wọ́n fi ṣe mú ní ẹ̀yìn náà wà tán fi ṣe tán disburse ẹ̀fún kò kọ́ bẹ̀ ni. Only between February and May 2023 after his party the All Progressive Congress lost to the New Nigerian People's Party ngbà náà ni wọ́n ṣe ìdìbò lọ́wọ́ ó ní bóyá ó ná owó yìí fún ìdìbò fún ẹgbẹ́ APC ni. Ẹ sì mọ̀ pé Kwakwanso ẹgbẹ́ Kwakwanso ANPP òun ni ẹgbẹ́ tí Abba Yusuf ṣe tó jẹ́ gómìnà Kano. Ẹ sì mọ̀ wípé wọ́n ti ránṣẹ́ pé Kwakwanso l'Àbújá tí ò tí ì ṣèṣore wọ́n kántà ara wọn báyìí agbára sì ti kúrò lọ́wọ́ Ganduje ìyá ó dùn jẹ́ báyìí wọ́n tètè rí mú agbára ti kúrò lọ́wọ́ rẹ̀ wọ́n ti ṣe sánà ní ẹ̀ wọ́n ṣe sùtá rẹ̀ kúrò ní orí oyè yẹn wọ́n wá ń gbé Directorate of kéde kan of aviation ń gbélé lọ́wọ́ board member mbo chairman of board kí ni politically wọ́n ti render useless ṣùgbọ́n wọ́n ní kò sí bó ṣe lè rí o spokesman agbẹnusọ Ganduje ní irọ́ náà pamọ́ ọ̀gá àwọn kan mẹ́rin jáde o wípé ọ̀gá àwọn wà transparent ó sì lo ọgbọ́n rẹ̀ ló fi ṣe ìjọba. Mo ní ìhàlẹ̀ náà ń gbogbo ilé àwọn tí ń sọ̀rọ̀ yìí náà politics náà fi ń play káàtì ẹ̀rí gómìnà kan nínú gbogbo wọn kó lóun fẹ́ yọ ọwọ́ gómìnà tó jẹ sẹ́yìn tàbí ká rí ààrẹ kan tó wà mẹ́ni ìsìn olóró rẹ̀ kan náà fẹ́ yọ ọwọ́ ààrẹ àná àwọn lè yọ ọwọ́ ààrẹ àná wò mọ́ ìyóhùn ti kú Buhari àwọn rí lọ àfi tán bá fẹ́ lọ bá nù sáré ààrẹ olóró rẹ̀ ò sì tí ì ṣetán bẹ́mi ṣe ń wò wọ́n ẹ̀ so wọ́n lè yọ ọwọ́ ẹni tí Buhari gbàjọba lọ́wọ́ rẹ̀ wò ìyẹn Jonathan ọ̀rẹ́ nìyẹn sọ lè yọ ọwọ́ Ọbásanjọ́ wò ọ̀tá nìyẹn o ṣùgbọ́n ìmùlẹ̀ wà láàrin àwọn politician wọ́n fò Ọbásanjọ́ ta ni Ọbásanjọ́ gbàjọba lọ́wọ́ rẹ̀ kò sí ìtàn lè yẹwọ́ ara wọn wò gbogbo wọn ṣéèmù nìyẹn ẹjẹ́ àpò ń bẹ́ owó bá ṣe ń lọ torí Abba Yusuf ti ní òun fẹ́ lọ fi ẹjọ́ Ganduje sùn ọ̀dọ̀ ICPC lòun sì ń lọ òun lè yà lọ́dọ̀ EFCC náà mo ní kó ní ìsòkó mọ́ wulẹ̀ dàgbére fún wa ó bá ti débẹ̀ oníṣẹ́ wa ó gbọ́ ẹjẹ́ wá kò ń bẹ́ ẹjẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ká tó lọ sí Japan kí ni Japan sọ lórí àbọ̀rẹ́ tí ìjọba rẹ̀ Tinubu fún wa lẹ́yìn ìgbà tán lọ sí Japan tán ní bàbá kúlé ọmọ káàbọ̀ tán sọ pé àwọn ti create new state fún yín níbẹ̀hùn àdúgbò kan tán forúkọ ọmọ Nàìjíríà pé
tí Japan sọ à ń bọ̀ ń bẹ ẹjá kọ́kọ́ kógojá lórí gbogbo àwọn ti politics náà. Ẹjá lọ sínú ẹgbẹ́ PDP ìgbìmọ̀ kọmitì kan tán dálẹ̀ tán sọ sòsè wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn tó bá ń sọ fún yín tán ní àwọn ń fẹ́ collaborate pẹ̀lú Peter Obi, àwọn fẹ́ pè padà, wọ́n ní lọ́lọ́ bá dé, wọ́n láwọn ò pè padà o, wọ́n láwọn ò tí ì bá sọ̀rọ̀, àwọn lè mọ rò lóòótọ́. Táwa lẹ fẹ́ lò nígbà tẹ́ ti mọ bí tẹ́ fẹ́ pín tíkẹ́ẹ̀tì sí báyìí, ta lẹ fẹ́ lò gangan? Ṣé Wike náà ó bá wọn ṣiṣẹ́ pọ̀ àbí ààrẹ Tinubu náà lò tó tì? Ẹjẹ́ agbọ́ lẹ́nu ìkan lára wọn tó wà nù kọmitì tán dálẹ̀, òun ló ṣàlàyé ọ̀rọ̀. Bá a bá dé àwa lọ sórí ọ̀rọ̀ Àtíkù. You know, we are the leading opposition, so we're going to direct the tone, direct the game. But we still have our joker. Don't come, the game of cards. You don't show your strength at the first hand. You show it at the last hand. But the truth of the matter is that we set up this committee that was inaugurated some 2 weeks ago. They met. They had their final meeting yesterday, I guess. And then they came up with the recommendation. And NEC being the highest ruling body, you need to see the ovation yesterday. So, which means that's exactly what Nigerians want. And that's what we're going to present this time. The truth of the matter is that we just zoned. And we can't start talking about that now. It's here till next year. So what we have to do now, we are planning towards the convention where we can have the new officer that will drive the process. So we still have some potholes which we have to patch before that time. And that's what we are strategizing on now. For the likes of Peter Obi that has called for leadership by the PDP to woo him into the party, given the fact that this is what played out in 2023 that led to his exit to join the Labour Party. Is that part of the dynamics of this game as well? No. We don't do that. Like I said in other interviews, this is the People's Democratic Party. And the party is a free association. You are free to come in, you are free to go out. We're not going to headhunt for our candidate. We already have candidates. So we're not going to headhunt. But our doors are open for those who are interested to come in. But right now, our pursuit is not the candidate. Our pursuit is to get back the confidence of people, the Nigerian people. For some time now, we have not played that active role of opposition. That's why APC gets away with a lot of things. I was coming this morning, look at the slide train there. I saw people struggle. Nigerians are very hardworking people, but they're not getting benefit of it. You recall when we had our first president, Obasanjo? He worked so hard. We got so many reliefs. What is APC doing today? You can see the frown in everybody's face, including mine. But I tried to smile to cover it. Look at the last election. That's why you see APC are running towards the south, because they want to destabilize the PDP. They know the strength of PDP. The strength of PDP is the people. But they're trying to weaken us in the south, but they're failed. You can see that we are getting back to the field. So let me use the opportunity to plead with Nigerians to give us the opportunity, which they gave us before. We are coming back strong. Yesterday I was touched when the party caucus, National Assembly caucus, they still come strong in spite of the difficult times we are facing. So I encourage Nigerians to have patience with us. Ọ̀rọ̀ ilẹ̀ ti bọ́ ẹ káàbọ̀ padà ká tó lọ sórí ọ̀rọ̀ Àtíkù. Ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ ìkànnù wọn ní Rivers tó ń halẹ̀ Máméchí wípé ọmọ àdúgbò kan náà làwọn òun mọ òjè tó jẹ Amechi pé káàrẹ Tinubu kán mọ́ wo ọ̀dọ̀ Amechi gbogbo ọ̀rọ̀ tí bá ń sọ pé ń fọ́n tọ́ dànù ni pé ṣùgbọ́n kán mọ́ fojú pa Àtíkù rẹ̀. Àtíkù nìkan mójútó ní federal pé òun chairman ló fẹ́ jẹ ní Saturday yìí o, wọ́n fẹ́ ṣèdìbò ní Saturday on the 30 ṣé Saturday ló bọ́ sí on the 30 sáà wọ́n fẹ́ ṣèdìbò pé òun ti ṣe tán òun ò ní jẹ́ kí Amechi gan win ní constituency ẹ̀ ṣé bí local government kan náà lọ́jọ́ wà pé APC ní òun ìnìyẹn pé ẹ lọ sùn kẹ́ ẹ mọ́ hanrun òun ó ṣiṣẹ́ òun délẹ̀ pé Amechi pé ilé la sì ti ń kẹsàn ròde ẹ̀sọ̀ tó fẹ́ kó ròde ní ìsìn láti lé òun ó ba ẹ̀sọ́ rẹ̀ jẹ́ ẹ máa ń tẹ̀sí ńlá ẹgbẹ́ ẹjá wò bí ṣe ń pariwo ó sì ń hàfẹ́ tì mí gan tí mò ń bọ̀ ó ń hàn mí létí. I will have assurances from them that we have prepared beyond 30th of August, that we have gone further to prepare for 2027. And I should inform you that you also should let our leaders know, from the President, Commander-in-Chief of the Armed Forces, Federal Republic of Nigeria, and our leader, Wike, that they should be aware and know that we are also aware that two persons that is among the confusion called ADC,
that they are from this local government, that we should tell you, that you should tell the president and commander-in-chief of the armed forces that he should concentrate on the articles, the David Mark, and what have you outside the current local government. That will have the capacity, to effectively contain our brother Rotimi Amechi and Celestine Omeha. sọ́dọ̀ ẹ káàbọ̀ padà ẹjá wa lọ sọ́dọ̀ Àtíkù. Ó advice ààrẹ Tinubu olódòdẹ wípé Àtíkù nìkan mójútó. Ibẹ̀ náà láti wá ń gbọ́ t'Àtíkù náà gbóhùn sókè wípé kò sí tẹ́ẹ̀ṣe ẹ̀kùlẹ́kù pé pọ̀mọ́lẹ́jẹsùn ẹ̀ ní jẹran pé òun gbégbá àdìbò 2027 òun ó sì win. Ẹgbẹ́ wo ló ti wá fẹ́ gbégbá àdìbò? Ó ní ẹ̀fọ́ ńlẹ̀ náà ó sì yájú pé kílẹ̀ ń dára yín láàmú fún òun sá ti sọnù ẹgbẹ́ tó ń wà ní ìsìn. Ẹ ti mọ̀ pé òun ti kúrò náà ẹgbẹ́ PDP ẹ̀fọ́ ńlẹ̀ bóyá ADC náà ni ẹ mọ̀ retí òun pé àwọn tó ń sèré loyalist ni wọ́n tẹ̀lé òun bàbí ìmú ní ọ̀dà. Bọ̀dàjírí bá ní wọ́n yín mú Bọ̀dàjírí ò ti tọ́jú wọ́n ní mọ̀dà lóhùn wọ́n ní kí wọ́n á gbọ́ nǹkan kan. Mo lé mi ní kọ́kọ́ ní gbọ́ àjọ gbọ́ ni àwa tá à ń ṣàbòsí bí àwọn ṣe ń gúrùpù ni ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ ṣàbòsí Àtíkù dọ̀dọ̀ Bọ̀dàjírí ó ti tọ́jú ní TVC. Former Vice President Atiku Abubakar reserves the right to contest as many times as he wants to. If his political party gives him the ticket to be their standard bearer, who am I or who are you to say no, Atiku, you cannot contest? Exactly. By the time of the next election, Atiku will have clocked 80 years. You know? But as far as he's concerned, he is the Abraham Lincoln of Nigerian politics. Abraham Lincoln contested so many times. Exactly. And ultimately he became president. So Atiku is convinced that he will become president of Nigeria someday. He said, let me quote what he says, I will run in 2027. Nigeria needs to be rescued from the intensive care units it has been consigned. I will be offering myself to lead the reclamation and reconstruction of our traumatized homeland. You know, so this is Atiku, and he vowed to keep contesting as long as he's held, as long as he remains hale and healthy. God has blessed him with good health. That's why he can find the energy to play politics at the highest level. Exactly. It's not easy to play politics at the highest level. You have to be ready to stay awake when others are in dreamland. So Atiku is confident that he will be the next president of our country, and he also thinks that the ADC is capable of causing an upset. In fact, he said ADC is leading a potent mass movement which will shock the world. We will upstage the status quo in a way that will leave doubters dumbstruck. I like his level of optimism. Politicians are an extremely optimistic lot, and Atiku is very optimistic. I've said repeatedly that no one should write off the ADC. True. As a watcher of politics in our country, I will not write off the ADC. I'm not going to say they cannot win the election. You know, let's continue to watch events as journalists and see where the pendulum of. Ó dára ẹ káàbọ̀ padà nísòsí ẹjá wa lọ Japan. Ìròyìn méjì tó ta kókó náà tí mo fi sí mo mọ̀ọ́mọ̀ dílé ẹ̀ ti Japan àti ti ilé ẹjọ́ tán ló dájọ́ pé kán já ìràwọ̀ àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin àjọ serap ló sọ bẹ́ẹ̀ fọ́nrán rẹ̀ wà ṣùgbọ́n ti Japan yìí kò sí fọ́nrán rẹ̀ àkọọ́lẹ̀ rẹ̀ ló wà á sì gbẹ̀yìn débẹ̀. Wọ́n ní ìjọba Japan ti sọ̀rọ̀ wọ́n ní wọ́n sì ti clarify ọ̀rọ̀ yìí wọ́n ti jẹ́ àmọ́ ilé ìtọ́jú òótọ́ o. Wọ́n ní the JICA African Hometown tán sọ pé Africa Hometown wọ́n làwọn ò sọ pé Nigeria Hometown ni. Wọ́n ní is an initiative n táwọn fẹ́ gbé kalẹ̀ ní èròǹgbà ni pé it does not include granting Nigerians or other African special visas or immigration privileges. Kò sí privilege kankan bẹ́ẹ̀ o, kì í ṣe Nàìjíríà làwọn dálẹ̀ fún o, àwọn dálẹ̀ fún gbogbo Áfíríkà ni pé bẹ́ẹ̀ bá wo summit tá à ń ṣe lọ́wọ́ yìí pé JICA làwọn pè ìjọba Japan in collaboration with Africa pé ṣé Nàìjíríà nìkan l'Áfíríkà ni pé kò sì bá pákéjì visa ké special visa
kò bá dé o kò sì sí privilege kankan tẹ́ gbádùn bẹ́ẹ̀ wípé bóyá tán bá ti create category visa kan wà rè mọ́ gbà yóò easy fún yín. Nínú kéde tán fi léde lánàá ọjọ́ Monday, the Ministry of Foreign Affairs of Japan said reports suggesting that Nigerians moving to Kisarazu City will enjoy a new visa category were contrary to the fact. Wow, báyìí pé ó mọ̀ ga ọ́ ìjọba Nàìjíríà ló sì gbèròyìn fún àwọn. Wọ́n ní the ministry explained that during the 9th Tokyo International Conference on African Development, the Japan International Cooperation Agency launched the African Hometown Program to strengthen exchanges between African countries and Japanese local government. Wọ́n ní àwọn fẹ́ kí ìbáṣepọ̀ tó lọ́rìn tó gbòòrò wà ní wọ́n ní kì í ṣe páwọn ó mọ̀ sílẹ̀kùn àwọn lẹ̀ gbayawu anybody sáwọn mẹ́ntì ń bọ̀ ni. Wọ́n ní wọ́n wá tún ṣàlàyé síwájú wípé under this program wọ́n ní 4 cities in Japan are designed as hometowns. Wọ́n ní lóòótọ́ orúkọ táwọn pè ní hometown for 4 African countries fún orílẹ̀-èdè 4. Under this program, wọ́n ní àwọn ní èròǹgbà láti gbárùkù láti ṣagbátẹrù pàṣípààrọ̀ láàrin àwọn ìlú 4 yìí tó wà ní Japan àti orílẹ̀-èdè 4 ní Áfíríkà. Ìtumọ̀ ẹ̀ ni wípé kì í sí àjọṣepọ̀ orílẹ̀-èdè sórílẹ̀-èdè o, àjọṣepọ̀ àwọn local government tí àwọn ti wò wípé àwọn nílò àwọn Áfíríkà ń bẹ náà fẹ́ kán jọba lájọṣepọ̀ ọ̀dọ̀ orílẹ̀-èdè àwọn náà mọ̀ sí. Wọ́n wá sọ wọ́n ní on the other hand, there are no plans to take measure to promote the acceptance of immigrants or issue special visas for residents of African countries, and the series of reports announcements concerning such measures are not true. The Ministry of Foreign Affairs of Japan will continue to make efforts to ensure that appropriate reporting and statement regarding this matter are carried out. Ṣùgbọ́n báyìí já padà sórí ìkéde tí federal government Nigeria fi léde tó ń confuse àwọn ọmọ Nigeria bóyá náà ṣe mistake bóyá ọmọ Nigeria ni àfẹ́mọ̀. Wọ́n ní the federal government in a statement signed by the Director of Information at the State House, Abiodun Oladunjoye, announced that Japan had designated Kisarazu City as the hometown for Nigerians and will create a special visa category for highly skilled and talented youth moving there to live and work. Artisans and other blue-collar workers from Nigeria who are ready to upskill will also benefit from the special dispensation visa to work in Japan, the statement partly read. So, wọ́n ní ibi tí ọ̀rọ̀ ti mẹ́ẹ̀ wá lélẹ̀. Kí ló wá dé tí wọ́n farabalẹ̀? Ṣé àwọn ni wọ́n gbàgbọ́ yà ni? Ṣé jọ ìyẹn náà ni? Àbọ̀ tún tọwọ́ politics bọ̀ ọ́. Gbogbo ọ̀nà lẹ́sà ń wá láti mákẹ́ẹ̀tì ìjọba yín. Good. Ṣùgbọ́n kì í ro àbọ̀ àlọ́ nìkan lẹ̀ mọ́ ro. Ṣé ẹ rò pé torí pé wọ́n gbọ́ English ní Japan wọ́n ní gbọ́ ìròyìn tẹ́ ń rò ní? Abẹ́rù pọ̀ ọmọ Nàìjíríà etí wọ́n yá sírù nǹkan bẹ́ẹ̀. A lè ti rí náà ọmọ Nàìjíríà tán ti máa lọ apply tàbí kán ti lọ máa béèrè ní embassy wọn ní Nàìjíríà, embassy Japan tán bá ní o. Tán ti lọ máa béèrè wípé ẹ gbọ́ wọ́n lè ní special kìíní fún wa, how about it? Ọmọ Nàìjíríà tara wọn gbẹ̀ kan já pàtó anywhere. Mo wá rò pé bóyá lè làwọn ilé ìgbọ́ wípé ta ló ń fún yín níròyìn fò gànà yìí? Ṣé ìjọba yín náà ló sì gbé pé a fẹ́ create special visa fún yín? Kì í ṣe yín nìkan, orílẹ̀-èdè 4 ni a ní create special visa fẹ́ yára tí ìbẹ̀rẹ̀ gan-an ẹ ti ń gbé ìròyìn tí ó correct. Sáà ní tún èrò wa pa báyìí ẹ mọ̀ nǹkan kan yóò joyin lójú yóò joyin lọ́wọ́. Ebe láìpẹ́ ni South Africa náà ń pariwo kiri tó ní kí wọ́n sí gbogbo bọ́dà Africa lẹ̀ South Africa tẹ́ẹ̀mọ̀ bí ẹni mo xenophobia second name wọn nù àwọn náà sì bọ́dà àwọn lẹ̀ tán mọ̀ fún Nàìjíríà ní visa fún àfi tó bá jẹ́ pé nǹkan míì wà ní Nàìjíríà tán náà rànjú mọ́ tán fẹ́ wá gbà torí wọ́n láìkì Nàìjíríà lẹ́nu àwọn tán wáyé ọ̀pọ̀lọpọ̀ wọn kàn máa ń rí inú fídíò ni àwọn tán wáyé wọn náà láìkì Nàìjíríà pé polongo ìlú yín dáadáa. Mo ní tẹ́lẹ̀ nǹkan ló jẹ́ pé ní tí ò dá làwọn èèyàn sábà máa ń rí ní tí ò dá ló sì pọ̀ jù mẹ́
bó ṣe rí náà ó wà South Africa náà àwọn náà ní tiẹ̀ lọ́wọ́ wọ́n ń pa wọn ń para wọn náà wọ́n ní lọ́wọ́ gan nígbà mo ti ẹ̀gbọ́rò yín HIV ibẹ̀ ni HIV pọ̀ sí jù lọ́rọ̀ kan Japan ló ní ajábọ̀ fún yín o wọ́n ní ẹ mọ́ gbọ̀gbọ́ ìsọ yìí o bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn báwọn bá fún yín visa tàbí tẹ́ẹ̀rí category new category kankan lórí wẹ́bsáìtì àwọn wọ́n ní ẹ mọ́ pé àwọn lónírọ́ o ìjọba yín náà àwọn òmọ́bí tán ti rí special visa category o àwọn òmọ́bí tán ti rí o òṣùmí eléyìí kí kò yẹ ká mọ́ gbọ́rò ròyìn rárá ó bà nínú jẹ́ gan ó bà nínú jẹ́ ìròyìn yìí kò dáa rárá fún image country kò dáa rárá ẹjá kó ń bẹ́ẹ̀ ká tó lọ sí ọ̀dọ̀ àjọ sẹ́rà ìròyìn tó tún dùn mọ́ mi tí mo fẹ́ gbọ́ rẹ̀ ẹjá kọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá lérè pàìmọ́ wọn láàrẹ Tinubu gbó fáwọn ṣùgbọ́n kì í ṣègbà tán fẹ́ ṣùgbọ́n èmi ò rò pé gbà tí ààrẹ Tinubu ṣẹ̀ di ààrẹ ni o gbajúmọ̀ òṣèré tíátà ní èdè Yorùbá olóyè lérè pàìmọ́ kí lẹ mí àyá kí ni wọn àtọ̀rẹ́ rẹ mí ṣé wọn ìwáṣọ ìbò ni bàbá mọ̀ gbé ìbò tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí ẹ̀dá onílé ọlá wọn rántí gbogbo àwọn eré wọn ti ṣàlàyé ọ̀pọ̀ nǹkan nípa ìgbésí ayé rẹ̀ o lérè pàìmọ́ lásìkò tó ń kópa nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Jeff Owólẹ́wà lórí ayélujára sọ̀rọ̀ nípa àwọn sinimá tó ti kópa nínú rẹ̀ àti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn èèkàn ìlú ní àwùjọ bíi olóyè Ṣẹ́gun Ọbásanjọ́ àti ààrẹ Tinubu Bọ́lá Tinubu nígbà tó ń sọ̀rọ̀ lórí bó ṣe ní ìmísí láti kọ ìtàn eré tíátà tó sọ di gbajúmọ̀ eyín eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lérè pàìmọ́ ní òun ka ìwé ìtàn kan nípa ìdásílẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ èyí tí ọ̀jọ̀gbọ́n ND Oyèrìndé kọ ó níyẹn ni ó ṣe okùnfà eré táwọn sì ń gbà náà sọ́hún tí Ògbómọ̀ṣọ́ tó wà lórí ìtẹ́ tí ń kó owó tó tó 500 million jọ láti ṣe sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lérè pàìmọ́ tún sọ̀rọ̀ nípa bí sinimá náà ṣe sọ di olókìkí lágbo iṣẹ́ tíátà ọfà tí mo lò nínú eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ jẹ́ ọfà tí bàbá mi fi jagun Jálumi ọfà náà sì wà nínú eré Jálumi tí bàbá mi fi jagun Jálumi ọfà náà sì wà nínú yàrá mi di àsìkò yìí wọ́n lò náà lò nínú eré lóòótọ́ ni mo bá bàbá náà láyé àmọ́ ó papòdà lọ́dún 1952 ọfà náà ni èmi àti Ẹlẹ́mọ̀ṣọ́ lò nínú eré náà eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ náà lókìkí púpọ̀ tí Ṣọ̀ún tó gbẹ́sẹ̀ ọba Jímọ̀ Oyèwùmí kì í ṣe Ṣọ̀ún tó wà mẹ́ni ìsìn wá Jagungbadé kẹta sì fi oyè dá mi lọ́lá pé òun gbádùn iṣẹ́ tí mo ṣe wípé bọ́sẹ̀ bítàn yẹn ṣe wà náà ni àwọn ṣe ṣe wọn fi kún wọn yọkó ń bẹ eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ náà lókìkí púpọ̀ ẹ̀dá onílé ọlá ní lọ́wọ́lọ́wọ́ báyìí o ètò tí ń lọ lọ́wọ́ láti tún Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe sínú sinimá ìgbàlódé Ṣọ̀ún tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ gan pè mí pé àwọn fẹ́ ká tún sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe kí àwọn ọ̀dọ́ wa lè mọ ìtàn tó yẹ kí àwọn ọba ìlú yẹn ṣe báyìí nìyẹn gbogbo eré tó bá ní í ṣe pẹ̀lú ìtàn torí àwọn tí òṣèré tíátà yìí náà wà lára àwọn tó ba ìtàn jẹ́ o tó jẹ́ pé mi ò kàn ṣeré mi báyìí ó ti sọ èṣù láàlú ògiri oko wọ́n ti sọ di ṣètánì nínú eré wọn so àwọn náà ló yẹ kán bẹ̀ lọ́wọ́ ẹ̀ padà pé ń tẹ́ ẹ bàjẹ́ ẹ lọ tún ṣe ń tẹ́ ẹ fi pẹ́ńsù kọ ó sì ṣe parẹ́ ẹ mú ìrèsà báyìí kẹ́ ẹ lọ parẹ́ ẹ gbówó fún wọn kán mọ́ ṣeré ìtàn wa kì í ṣeré tán fi ń wá owó ẹ ṣetán nìsín ẹ wọ́n ní ẹ lè fi wówó náà ṣùgbọ́n kán ṣe débi wípé bí ìtàn ṣe rí gangan ẹ rí pé yóò tètè mọ rẹ́gísítà ní ọpọlọ àwọn èèyàn àwọn ọmọ Nàìjíríà ìkàwé o eré làwọn wù wọ́n ti ń kó owó tó tó 500 million jọ láti fi ṣe sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ mo sì ti sọ fún wọn pé owó náà yóò tó yóò sì ṣẹ́kù àdúrà mi pé kó sojú ẹ̀mí mi yóò sojú ẹ̀mí gbogbo wa wọ́n ní kì í ṣe pé Dúróládépọ̀ ní oògùn kankan ló ṣe ń yọ iná lẹ́nu bíi Ṣàngó àmọ́ pẹ̀lú agbára àwọn àgbà àtijọ́ ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ṣé pé láyé ìgbà náà Dúróládépọ̀ tán yọ iná lẹ́nu bàbá o kò tí ì sí májíìkì tí àwọn fíìmù ẹ̀dítọ̀ máa ń lò so wọ́n lo oògùn gidi ni so wọ́n lo nǹkan wọ́n pe nǹkan jáde wọ́n pe iná jáde ní Ṣàngó Olúkòso bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wọ́n ní Ọbásanjọ́ máa ń rọ ọ̀gá mi pé kó tọ́jú mi dáadáa nítorí òun fẹ́ràn ipa tí mo máa ń kó nínú eré lẹ́yìn tí ọ̀gá òun kú mo sì máa ń lọ sílé Ọbásanjọ́ ní Ọ̀tà àti Abẹ́òkúta láti lọ bẹ̀ wọ́n wò mo sì máa ń sùn bẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ ọ̀gá rẹ̀ àti òun náà wọ́n ní ọ̀gá àwọn mú àwọn mọ́ra bíi àbúrò rẹ̀
torí màmá rẹ̀ ti rọ̀ ọ́ láti ṣe bẹ́ẹ̀. Ní ọjọ́ kan màmá ọ̀gá mi béèrè pé níbo ni ilé wa ní ìlú Ògbómọ̀ṣọ́, mo sì ní ilé Ìkòyí Ẹ̀ṣọ́ ní Òkè Òṣùpá. Màmá sọ pé ilé tí òun bí Dúróládé pọ̀ sí nìyẹn nítorí àwọn tó bá wá sí ilé ìwòsàn Baptist máa ń sùn mọ́jú, àwọn tó bá wá sí ilé ìwòsàn Baptist máa ń sùn mọ́jú ńlé wa. Ó ní nítorí náà kí n mọ́ sọ pé ọmọ sẹ́ni mímọ́, pé ọmọ ọ̀gá mi ni. Bí ààrẹ Bọ́lá Tinubu ṣe wá fún wọn lówó la fẹ́ sọ báyìí o. Wọ́n ní Ẹ̀dọ̀ Onílé Ọlá ní eré Sáwóró Idẹ, ó tún jẹ́ eré sinimá míì tó tún fún òun lókìkí lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà nípò gẹ́gẹ́ bí gómìnà ní kìí ṣe ní ìsìn, bóyá ní ìsìn tó máa sọ̀rọ̀ ní ìsìn, bóyá ààrẹ Tinubu ó tún rántí wọn. Wọ́n ní mo wá lọ kí Bọ́lá Tinubu ní Èkó, wọ́n fún mi ní owó. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní kí n fún alàgbà Adébáyọ̀ Fálétí ní owó pẹ̀lú. Bí mo ṣe gbé owó náà fún Fálétí kò mọ ohun tó lè sọ mọ́, ó yà lẹ́nu, ó ṣàyànú síbẹ̀ náà nítorí ṣáájú ọjọ́ náà ni kò rí owó irinṣẹ́ ọkọ̀ tó yá láti ṣiṣẹ́ nínú ọkọ̀ rẹ̀ san, táwọn onítọ̀hún sì ti kó àwọn irinṣẹ́ náà lọ. Owó tí mo fún náà wọn kò rírú ẹ̀rí ló wá ní ìlú náà fún ìgbà náà. Kódà Ẹ̀dà Onílé Ọlá tún mẹ́nuba àwọn àmì ẹ̀yẹ tó ti gbà. Bàbá gbò ẹ̀yin náà lẹ́tùn ṣe fíìmù ìkànjára mọ́ o, torí bàbá ti ń sọ pé kó sojú ẹ̀mí àwọn o, ẹ tètè jára mọ́ o gbọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ financia eré yìí tán ní bàbá wa ọba Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kówó lẹ̀ tẹ́ fẹ́ financia owó yìí, ẹ jọ̀ọ́ ẹ tètè pàápàá ẹ kó lẹ̀ o, oṣù káwọn bàbá yìí kan ṣe nínú eré yẹn. Ó dá ní báyìí ẹja kó bẹ́ẹ̀ ẹja wá lọ sí ọ̀dọ̀ àjọ serap níbi tá a ti ń gbọ́ tán ní àwọn ò ní gbà kan fowó kún owó oṣù ààrẹ àti àwọn governors. Wọ́n wá ní kí ló dé, kí n ti ń bẹ̀, kí ló dé tẹ̀ ń ṣe sánà ní ààrẹ. Wọ́n ní 1.5 láàrẹ yín gbà, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní ṣé mo mọ̀ wípé ilé ẹjọ́ gan dájọ́ tán sì sọ pé kán já ìràwọ̀ àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin àwọn senate àtàwọn house of rep wálẹ̀ wípé torí bí economy ṣe ń lọ iye tẹ́ ń gbà yìí ti pọ̀ jù. Mo ní báwo náà dá ọjọ́ òun náà dá ilé ẹjọ́ wo ni. Wọ́n ní kí n ní sùúrù, ara mi ti ń gbóná ojú. Mo ní àwa náà ti ń wá rúrò yìí ti pé ká tan ìmọ́lẹ̀ rẹ̀ sáyé, ká fọ́n ìrere rẹ̀ kan bá pariwo lé lórí bọ́n bá fi máa padà resume ní holiday tán lọ ní ìsìn fúnra wọn náà ni wọ́n ṣe àbádòfin tí ó já ìràwọ̀ wọn wálẹ̀. Ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja bẹ̀rẹ̀ lẹ́nu wọn mọ̀ bóyá mi mọ̀ gbàgbọ́ ìyá ní ìsìn. Serap also urged President Tinubu to direct the Attorney General of the Federation and Minister of Justice, Lateef Fagbemi, Senior Advocate of Nigeria, to ensure full and effective compliance with the judgment of Justice Chuka Obiazo, directing RAMFAC to review downward the salaries and allowances of members of the National Assembly to reflect the economic realities in the country. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu oníròyìn tó fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú arákùnrin tó wá láti serap yìí wípé adájọ́ Chuka wọ́n ti dájọ́ wípé kí wọ́n mú owó àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin kan já wálẹ̀ nítorí ẹkọ́nọ́mì ò dáa kò sunwọ̀n. Thank you very much. It's very important to understand that it's not the right we're challenging. It is the exercise of that right. The right conferred on public officers and public institutions is discretionary, and sometimes it is mandatory. In this instance, the powers conferred on RAMFAC allows it to review and recommend remuneration, which of course includes salaries and allowances of political office holders and even public officers. And the key word is review. So review can be upward and downward. And in this instance, in our view in SERAP, given the factual circumstances and the various laws that guide the exercise of the power by RAMFAC, it would be unlawful for RAMFAC to do an upward review at this time. Perhaps if RAMFAC wants to act in the best interest of Nigerians, what the RAMFAC can do is perhaps do a downward review, not an upward review. And this is not new. RAMFAC has attempted to do this some couple of times since democracy started in 1999. And the response has always been the same from Nigerians, saying that it's insensitive and it's uncalled for, given the level of poverty and the remuneration, the take-home of political office holders and even of public officers. And that's why it's important to underscore the term remuneration. In this instance, it would mean what the take-home essentially, not necessarily what RAMFAC recommends as salaries and allowances. So for that factual circumstances, these public officers, starting from the president to governors and the deputies, and even members of the National Assembly, take home a lot of money. They earn a lot, as it were, not the bare minimum that RAMFAC recommends. So what is the basis of the exercise of RAMFAC's power in favor of politicians and public officials, knowing fully well that also factually
these people earn security votes. They will earn huge amounts of money, millions of naira at the end of their term as what is called pensions. So what is the basis really? There is no basis either in law, in fact, for RAMFAC at this time to increase the take-home of public office holders or public officers, except, of course, those of judicial officers, which is well-deserved and something that should be done. The review is wrong in terms of law and fact. And we've seen from the statement put up by RAMFAC on its website as a Thursday. According to RAMFAC, they've done stakeholder consultations, and they're about to put recommendations from those various stakeholders consultations, which I do not know of, into action. And what is the basis of this review? And like I've said earlier, a downward review will be acceptable, but not an upward review. And a very good example, members of the National Assembly, RAMFAC, they've had calls to come out in the 2021, also in response to popular advocacy by Serap and other groups, saying that the amount RAMFAC has fixed for members of the National Assembly is well below 2 or 3 million. But we've also seen since then that even the National Assembly, some National Assembly members have come out to say they earn more, sometimes 11, 13 million. So it means that, as a matter of fact, members of the National Assembly and even the President or Vice President at DSA takes home more than the amount recommended by the RAMFAC as salaries and allowances, which is why we prefer to look at these as take-home, meaning that whatever the RAMFAC recommends as part of the upward review is only going to add to what these classes of public officers are going to take home, which is more as it were. So there is no basis. And I've made mention of 2 classes of pay that they also get, which is not within the purview of RAMFAC. One is security vote. They run to millions of naira every month that the president, vice president, governors, and the deputies earn. And so there is also the issue of pension that they earn after 4 or 8 years in office. So what is the basis of this review? It will only add to the take home of these public officers who earn a lot more, and it will impoverish Nigerians. In a country where 70,000 naira, and I'm calling it paltry, 70,000 naira is the minimum wage. Everything is costly with increase of fuel and the removal of petrol subsidy. More than 130 million Nigerians poor. What is the basis of this review of these public officers that do not even amount to more than up to 5% of the population? Really, I struggle to see the exercise of RAMFAC's powers, as a matter of fact. And in law, when you look at the law that set up RAMFAC and guides its conduct, one of the key mandates of RAMFAC is to advise the government on fiscal efficiency. How can RAMFAC say that increasing the pay that this small percentage of people take home is for fiscal efficiency of Nigeria in growing poverty, deficit, budgetary deficit, and huge loans? I really don't think RAMFAC cannot justify this move, either in terms of fact, economics, and even the law that guides its actions. If RAMFAC says that paying more than 1 million naira to the president and 1 million naira to the ministers is a joke, then what would RAMFAC say about the 70,000 minimum wage that a lot of those in civil service earn? And is RAMFAC not aware that the president and the minister that they are alluding to, of course, take home more than these amounts that they've stated? RAMFAC is aware of that fact. So why does RAMFAC want to add to the amount that they take home? So that amount is not small when you look at the total packages that these classes of officials, particularly the president, the vice president, and ministers take home at the end. And that is why we shouldn't look at what they earn simply by what is recommended by RAMFAC. We need to look at the totality of what they get, including remuneration. And remuneration will mean a lot of things, including allowances that are not within the purview of RAMFAC. So that argument really does not hold water. And I think it would be mischievous on the part of RAMFAC to rely on that argument, and it will be playing on the intelligence of millions of Nigerians, particularly the poor and the vulnerable, to rely on that argument to do an upward review of the salaries of the president and ministers and members of the National Assembly. And as to the second question as to when is the right time, definitely not now. And I cannot say when it will be the right time. Perhaps when more than 130 million Nigerians have been lifted out of poverty, as the president has promised during his campaign, perhaps we can have this conversation whether it is the right time, but not now. No, not with the growing deficit, an economy that is stagnant, the growing poor population of poor people. So how can this be justified? We have a social safety net that is non-existent. More people are falling into poverty in the past years. It is not really justifiable in any way. Kò lè ever wà justified ntí ò bá ti ní justice nínú irọ́ ló kún bẹ́ẹ̀. Nítorí ẹ̀ ni bàbá Fẹ́mi Fálànà náà ṣe ganu sí máìkì wípé ó dá ó yé àwọn ju bó ṣe yé Serap lọ. Àwọn làwọn jẹ́ judiciary, àwọn mọ̀ ń pa ẹjọ́ tán dá wọn ní ká fáwọn láàyè kàn sọ̀rọ̀ ń pa ẹ̀. Government has continued to appeal to Nigerians to exercise patience. That is a recognition of the fact the majority of our people are suffering. And if we go by the position of the MBS, you have more than 133 million Nigerians that are multidimensionally poor. It is insensitive, therefore, for any agency of the government, particularly RAMFAC, to suggest that there is going to be an upward review of the emoluments of a public office. I therefore want to believe that RAMFAC has decided to comply with the judgment of the Federal High Court in the case of Chima Ogbeni and the National Assembly, as well as Serap
AIE, and other organizations that sued the National Assembly to justify the unconstitutional award of humongous salaries and allowances to the members. In that case, the Federal High Court ordered RAMFAC to review the salaries of legislators in the National Assembly downward to reflect the economic conditions of the country at the material time. I think the monthly salary was about 13 million naira. Today, for a senator, we have been told that the monthly salary is 21 million naira. That was not fixed by RAMFAC, contrary to Section 70 of the Constitution. Other agencies have had to fix their own salaries outside the public structure. So if RAMFAC is going to review the salaries and allowances of public officers, it must take into cognizance many other factors, including those who have awarded salaries and allowances to themselves, extra co-pay to public officers in Nigeria, how many times public officers can travel abroad in a year, security votes, which are now only paid to governors. They are no longer paid to governors alone. Many heads of agencies now receive extra code every month in millions to augment what they are receiving. So if there's going to be a review, it has to be a holistic review. It must reflect decisions of the courts, including courts that have declared payment of extra code illegal. Or you cannot, in a democracy, have funds that are not accounted for. So the point I'm making therefore is that if you're going to review salaries of public officers, RAMFAC must also carry along the National Commission on Salaries and Wages, so that when you're talking of public officers, you must also be talking of other public officers, other civil servants in the country. So we're not talking about elected politicians. And RAMFAC must take into cognizance that President Muhammadu Buhari in 2015 slashed his own salary and that of the vice president. In 2019, President Muhammadu Buhari slashed the extra code of public officers in Nigeria. Under this regime, President Bola Tinubu has also slashed the extra code of public officers to the tune of about 60%. So if members of the executive are taking cognizance of the economic situations in the country to call down the purposes of office of public officers, RAMFAC cannot turn around to be justifying increase when the ordinary poor people cannot afford 3 square meals a day. Many of them cannot send their children to school, and they cannot afford medical bills. That is not the time for public officers to want to justify increasing their stupendous salaries and allowances. abẹ́ẹ̀rí gbogbo ẹ̀ náà lẹ́sìn bí ọ̀yàn mi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n ti rúùlù lórí ọ̀rọ̀ ìtìpẹ́ kì í ṣe lọ́dún yìí o, wọ́n náà ti rúùlù ẹ̀ lórí ẹ̀ tipẹ́ o, tán ti sọ fún àwọn ọmọlẹ́bìmọ̀ aṣòfin pàápàá jùlọ wípé àjẹmọ́nú wọn ti pọ̀ jù, iye tán ń gbà ti pọ̀ jù, pákéèjì owó àmúrelé wọn ti pọ̀ jù, ń tó mú ààrẹ Tinubu àti àwọn asọ̀mọ̀gbé wọn tí wọ́n slash tí wọ́n wálẹ̀ láyé olóògbé Buhari náà òun náà slash tiẹ̀ wálẹ̀, àti pé kí ni ó ń gbé RAMFAC àjọ RAMFAC nínú, kí ló ń sọ nínú wọn tí wọ́n ràn wọ́n ṣẹ́ tán fẹ́ máa jíṣẹ́ tán ràn wọ́n, kí ló dé tó jẹ́ wípé nígbà tí ilé ẹjọ́ ti dájọ́ ẹ̀yin kọ́ lẹ fíìsì sálárì àwọn sínétọ̀, ẹ̀yin lẹ sì láṣẹ láti fíìsì gbogbo public officer tó bá wà lábẹ́ ìṣèjọba, ẹ̀yin lẹ láṣẹ láti fíìsì sálárì wọn. Kí ló dé tí àwọn sínétọ̀ tó ń pòwe gbọ̀nmírè fún yín, òwe gbọ̀nmírè, wọ́n sì ń gbàdúró sálárì yẹn, ẹ̀yin kọ́ lẹ fíìsì ẹ̀ o. Kí wá ló dé torí tiwọn gangan àṣírí wọn ti tú báyìí, torí tàwọn sínétọ̀, wọn láwọn sínétọ̀ kan ló ń tì wọ́n. Mò ń yí ọgbọ́n ni o, allegedly wọ́n náà ń tì wọ́n. Ààrẹ Tinubu ò béèrè fún sálárì, àwọn gómìnà wọ́n ṣe dáadáa, wọ́n tún gba èyí tán ń pè ní security vote. Wọ́n tiẹ̀ tún wá sọ Afálànà tún já wa sí wípé kì í sàn gómìnà nìkan náà ń fún security vote wọn nísìn, wọ́n láwọn àjọ ìjọba kan náà tún ti ń tẹ́wọ́ gba security vote. Abẹ́ẹ̀rí mo jẹ́ kó gbogbo wọn náà fẹ́ ra bulletproof car, gbogbo wọn náà fẹ́ kó ọlọ́pàá lẹ́yìn tó bá ń travel nítorí ẹ̀rù ajínigbé. Abẹ́ẹ̀rí ibi tí wọ́n bá Nàìjíríà dé báyìí,
ẹ wo bí tán bá dé ó ná wọn lówó àti rọ́ọ̀nù gọ́ọ̀mẹ̀ntì ó ti wá lé ní ìsìn owó níná ni gbọ́mọ wá kí ni wọ́n ní kọ́mọ́ gbà wọ́n ní pàápàá jùlọ kan ranjú mọ́ àwọn sínétọ̀ àti ń pariwo lé wọn lórí tipẹ́ ìjẹkújẹ wọn ti pọ̀ jù àṣẹ ilé ẹjọ́ ti dájọ́ pé ẹ bring salary wọn wálẹ̀ ẹ review ẹ downward wọn ní upward downward kí ni ó jẹ kí ló jẹ ń tẹ́lẹ̀ ẹ̀kún kí ni arákùnrin àjọ ramfakin kí ló jẹ tẹ́lẹ̀ ẹ̀kún tó fi wá jáde tó fi ń gbó ilé ẹjọ́ lẹ́nu tó ń fi ní upward ni ó change arrow pé ìsàlẹ̀ kan ni ó wò òkè ni ó mọ̀ wò òun ga òun lágbára òun nípọn òun léèyàn lẹ́yìn tó lè dúró ti ilé ẹjọ́ tó lè fojú ilé ẹjọ́ gbolẹ̀ ẹ wo bí sí Nàìjíríà bá yín dé mọ̀ gá o owó tán ń yá ṣé wọn mọ̀ pé ń yáwó yìí ni ọ̀pọ̀lọpọ̀ owó tán fi ń san sálárì recurrent kìíní wọ́n ń yá ni wọ́n ń yá wọn owó yìí ni wọ́n san padà tẹ́ ẹ bá gbóye tí Nàìjíríà fi ń service debt wọ́n á san principal wọ́n á tún san èlé tí ń jẹ́ interest owó gbọ́múlé láńtà ní Nàìjíríà yá. àyà ní ọ̀gá mi ẹ̀ sì kì í ṣe gbọ́múlé láńtà owó gbọ́múlé gas iná gáàsì àmọ́ sí nǹkan o. ó dára lè ká àmọ́ fi káre gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ adéjáàjì ìròyìn àná mísẹ̀ àrùn tí mo wá fún yín lánàá níbi tá a ti sọ pé àṣírí àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà ti tú lórí bí wọ́n ṣe ń fojú àwọn civilians ń gbolẹ̀ ń bẹ́ àsáwọn civilians ló fún wọn ńlẹ̀ ilẹ̀ tán wá fi ta yín lọ́rẹ nítorí pé ẹ jẹ́ wọn iléeṣẹ́ ológun òun náà lẹ wá ń wo ìwọ̀n bá táwọn kọ́lé sí ẹ wá ń wo ẹ sì jáde lọ́jọ́ sí ẹ láwọn náà kọjá àyè wọn àwọn náà extend ṣùgbọ́n àwọn yẹn sọ wọ́n láwọn ìyàwó yín ló ń complain pé ibi tẹ́ ẹ ti ń yìnbọn ó súnmọ́ ibi táwọn ti ń ta ọjà ó ń disturb àwọn pé ìyẹn lẹ́sẹ̀ wá wọ inú ọgbà àtàwọn pé ṣé kò disturb àwọn ni àwọn ò complain báwọn làwọn fún yín lẹ̀ tẹ́ wá ń sọ story míì tí ò ti ẹjọ́ story tó ṣẹlẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já òwò sí lọ bá a bá dé káwa dágbére lórí ètò lónìí. Like this, we don't scatter. Nowhere people go. Syrian they fought. Before independence, we are more than 300 years. Our grandfather they are born there. Even me, I'm speaking to you now. I'm 27 years of being village head there. Can Kaduna bring confusion to us? So these are the things that we are surprising. Is in my present. The extension of they cross the rail for a dropping zone and for a shooting range because the former shooting range was inside the barrack. Before they cross. The hole is still there. They were shooting and it was affecting their wife. And then they went to this same community, begged them to sell that land across to them. And the community reluctantly, friendly because they were friends of the army. Recently, the military announced the busting of drug cartels within the communities around the Jaji military cantonment and the arrest of over 20 suspected drug dealers who were handed over to the National Drug Law Enforcement Agency. The issue with the communities have been on for some time, and when the army was tired of all the crimes that is being committed in this community, the army moved to move them out, and they went to court. The court gave a stay action order on both parties. While the army respected that, these communities continued to build and expand their footprint on army land. ó dá ẹ káàbọ̀ padà rìn lójú báyìí lọ́wọ́ ẹ̀rí pé ìròyìn tòní gbáǹkọ́ gbéni méjì tí mo rí tó ń ríǹgì lórí mi ní ọ̀rọ̀ ti Japan yẹn ó ga ọ́ kẹ́ ẹ mọ́ sì lè sọ ẹ̀rù páàdì gbọ́ ni àwọn Japan náà wọ́n gbé ìbò lóòótọ́ wọn ìsó òyìnbó ṣùgbọ́n wọ́n túmọ̀ ẹ̀ fún wọn a ti rí orílẹ̀-èdè míì tí ó já wọn tàn wọn pé n tó fẹ́ ṣe yìí mọ́mọ́ kọjá ààyè rẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó ní ti àjọ serap ẹ wo gbogbo ṣe mẹ́nu lé ọ̀rọ̀ ga ò nǹkan ti bàjẹ́ jìnnà Nàìjíríà ẹ wo àwọn ọlọ́pàá ti ń ka owó náà ẹ wo àríire bára wa ṣe o yọ ya kò ní yẹ ẹlẹ́ o a tún péjú ṣe tọ́lá báyẹ̀ bá pín kó kálé kó kakọ ìmọ̀ràn yìí náà ṣe kókó àkọjú síra wa lónìí ni o bẹ́ẹ̀ náà ni ẹ wò kíní láìkì yẹn ọlọ́wọ́ ṣoṣo lókè yẹn bó ṣe sọ wọ́rì òun ni kẹ́ mọ́ tẹ̀ ẹ mọ́ tẹ̀ ilé ètò doríkodò ẹjọ́ ẹ mọ́ bá rántí tẹ̀ ẹ mọ́ gbàgbé bí ṣe ń dùn mọ́ yín náà ní kẹ́ mọ́ bá wa tẹ̀ yẹn gangan ni ó send the signal sí YouTube pé àwọn èèyàn láìkí program yìí o ó yá ẹjẹ́ bá wọn tẹ̀ ẹ bá wọn ẹjẹ́ bá wọn pín yóò yá kò ní ẹlẹ̀ I see you tomorrow by God's grace ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ yóò jẹ́ fún wa I love you.